kẹ́ jẹ́ ká tún jọ wo iṣẹ́ ribiribi eléyìí náà tí ìyá wa Fáṣàkí ṣe kó tó di pé wọ́n dágbére fáyé. Ẹ jájọ wò ó, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ já tún jọ wò ó. Ṣé mo sọ fún yín pé ó pé méjì mẹ́ta tí mo ní lọ́wọ́. Ẹ já tún jọ wo eléyìí náà, ká tún jọ wo lára iṣẹ́ takuntakun tí màmá wa Fáṣàkí tí wọ́n ṣe kó tó di pé wọ́n dágbére fún ayé. Ẹ bá wa wo fídíò yìí kẹ́ tó bá wa gbọ́rọ̀ lẹ́nu màmá wa Fáṣàkí kí ó tó di pé màmá wọ́n fi ọwọ́ àdàgbà ètò kó tó di pé wọ́n fi rọ̀ síbì kan. Ẹ̀yin èèyàn wa, mo rí pé ẹ ti gbọ́ iṣẹ́ ribiribi tí màmá yìí ti ṣe. Ẹ rí pé akíkanjú ni wọ́n. Ẹ rí pé akíkanjú ni wọ́n nínú ìjàngbara yìí kó tó di pé wọ́n lọ. Ẹ tún jẹ́ àjọ wo fídíò yìí lára iṣẹ́ tí màmá wa Fáṣàkí ṣe kó tó di pé wọ́n dágbére fáyé náà léléyìí. Lára iṣẹ́ yìí òun ni ń wò yìí, ẹ̀yin èèyàn wa, lára iṣẹ́ tí wọ́n ṣe kó tó di pé wọ́n jáde láyé. Of the time, because his NCNC was the party to be. Prominent Yoruba were his allies. The rancor that broke out in the NCNC upon the tour by his big wish to London in August 1947, August 13th, as a matter of fact, to meet the Labour Colonial Secretary Chris Jones, brought Yoruba leaders back to their senses. Criticism against the failure of the war and squandering of the £13,000 public donated money by the party was spearheaded by Yoruba in the party, who called on the delegation to account for the money they amassed for the mission. This resulted in Azikiwe using a West African pilot newspaper and a cache of his apostles like Arozondio Born Mbonu Ojike of the Boycottables fame, and Oged Macaulay to attack these Yoruba leaders, many of whom constituted the help of those who criticized him. Many Yoruba eventually withdrew from the NCNC. At a time, Awolowo was putting together his pet dream of uniting Yoruba. Please give me 1 second. Now, Awolowo formed, I want to say what happened thereafter, and that has become history now. Many of the people sitting here may be old enough to know what I'm talking about. I'm not too young in the 60s to know what happened as well. Okay. Because I came from a political family, and I know what my father went through in the hands of fellow Yorubas. That's why we need to talk to ourselves. We can make Fulanis our enemies all we want. We need to look inwards and see where we are. I mentioned 3 Babalawos who came to Igbo's house when I started talking. They were not Fulanis, they were not Hausas, they were not the white people. They were our own people, our own Yoruba people. Oh, God. Now, Awolowo formed the Egbe Omo Oduduwa, a name suggested by Professor Saburi Obaku in 1945 at the age of 36, and chose as its symbol a lamp with 5 witches, which late Professor of History S.O. Arifalo said symbolized the 5-pronged aims of the Egbe, which were love, charity, concord, friendship, and posterity. The Egbe Adalia made the mistake of publicly submitting that the lamp symbolized the 5 prominent kings in Yoruba land. This, the 5 fingers of the Yoruba hand, to which the Oni of Ife, the Alaafin of Oyo, the Alake of Abeokuta, the Awujale of Ijebu-Ode, and the Oba of Benin. And for this, the Egbe made a ritual sacrifice of 5 lambs. The Ijeshas, I'm an Ijesha lady. The Ijesha, for decades to come, thereafter became traditional enemies of the party. Mama, and your NCNC and the other person is AG or whatever. That's what we are going to do. We love you, man. For they felt insulted that their king, the then Oba Malano, was not recognized in this rulership assembly. Outside of Yoruba land, Awo's Egbe was attacked by Zik and his lieutenants. Sir Adeyemo Alakija, leader of the Egbe, became the hub of bitter, crude, and vulgar personal insults by Igbo, mainly residents of Lagos, while the Egbe was variously described by them as the bane of our age, a nihilist, a totalitarian, a fascist organization.
dirty exhibition of egocentric stupidity, ethnocentric arrogance, and capitalized idiocy. They gave so many adjectives. Awolowo took over leadership of the Yoruba at a time when Yoruba was still very polarized. For instance, the Agbekoya uprising in the Western region came almost at this period. The Peasant Farmers Union had gone berserk in the region in protestation against high taxation during the Civil War. They held the government of the West literally hostage, handing soldier administrators and civil servants as well as royal fathers. In the process, Oba Olateru Olagbegi of Owo was handed and eventually fled his throne. So also the Odemo of Ishera, Oba Samuel Akisanya. While the Shon Ogbomoso, the traditional ruler of Chief Samuel Ladoke Akintola's town, suffered the worst fate as he was beheaded by the protesting farmers. It was Awolowo who was invited by the military to help quell the uprising. He eventually toured the West and secured his manifold tranquility. People, we are talking about leadership in Yoruba land. Anyway, this leadership by Awolowo and his lieutenants subsisted until 1987, when he transited mortality for immortality. Within that short space, the group had molded the minds of millions of people, performed excellently in infrastructure, and put the Yoruba on the global map for cultural affinity, dexterity, and hard work. Upon his exit, the man who fell on Chief Michael Ajashin, Adekunle Ajashin, one of Awolowo's trusted allies and associate and former governor of Ondo State. Ajashin was in fact a year older than Awolowo, having been born in 1908. His tenure as leader of the Yoruba marked the period of anti-military and pro-democracy struggles in Nigeria, where the Yoruba acquitted themselves admirably. Ajashin, alongside 39 others, were arrested by General Sani Abacha, accused of holding an illegal political meeting. How did he know that? The military administrator of his home, Ondo, Anthony Onyeru Bulem, had also ridden roughshod on him during this time on account of his avoidance by the collective disempowerment by his Yoruba people and Nigerians in general. At his death in 1997, which many of us seated here, whether you are young, you should be able to understand that, Ajashin handed over to Chief Abraham Adesanya, whose tenure contended with a hybrid of both military rule and the sitting pangs of post-1999 civilian rule. Adesanya's leadership too was passionate and witnessed an ordered quest for a worthy role by the Yoruba in the scheme of things. The mantle of leadership is in the hands of, after that one, went to Pa Ruben Fashoranti, ably backed and supported by Awo diehards like Olaniwun Ajayi, now late, and Ayo Adebanjo. And I want to say kudos to Pa Ayo Adebanjo. The man has been very vocal, not even afraid of his life. He kept speaking truth to power. And I love him for that. We don't have many leaders in Yoruba land right now. All these leaders that I spoke about, they are traceable and they had a traceable life trajectories. They were well-funded and rooted in Yoruba land. They had the love of Yoruba. But many times they were sabotaged by fellow Yorubas. And we're still suffering from the same thing. Sometimes you will sabotage because the person who is in leadership is not from your ethnic group. It's not for your sub-ethnic group, because our ethnicity is Yoruba. But the person is either Ibadan and you are an Ekiti person, and you want to pull the person down. I am speaking to this generation of Yoruba. Let us do things differently. Let us begin to see ourselves first and foremost as Yoruba, who have to forge ahead in unity. Look at the Fulanis. You think they are all from the same sub-ethnic group? But when it comes to fighting their enemies, they are united. Yorubas are not. Look at what happened to the woman that led them there. They said, I wasn't there. Kept saying, but you said it was home. You said it was home. And I'm sure there was no Fulani in that home that day. Who would have said that? A Yoruba person. And they said when they took his cat, it was the
the herbalist that came with them, that told them to go and arrest all his cats. And they said the biggest one was Sunday Igboho, and they should handcuff him. They are lucky that Nigeria is not like America, where we have animal rights. They themselves would have been in trouble. Handcuffed cats, because the fake herbalist told them that was Sunday Igboho. He told them he was in the ceiling. They broke all his ceilings. The person that was killed was shot 42 times. It was the Babalawo that told them to pound his head as if they are pounding yam, like pounded yam. Pound his head until they almost cut off the head. That was why, shamelessly, and shame to you, DSS of Nigeria, that you will be killing your citizens in Nigeria. They almost beheaded him. That was why they couldn't leave the dead body behind. They had to drag him in his pool of blood. But who orchestrated that? The Yorubas. Leadership in Yoruba land has never been this deplorable. Because they even traced the attack. The certain Oba, although the Oba has come out to denounce that and said they didn't participate in the coming to Sunday Igboho. Ó mà lágbára o. Ẹ̀yin èèyàn wa, ẹ rí pé ó lágbára ni, ẹ rí pé ó lágbára ni. Ẹ rí pé ó lágbára ni. Ẹ wo ọ̀rọ̀ tí ìyá wa Jennifer Fashakin sọ ńbẹ̀ yẹn. Ó ní ní ìgbà tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n ń fẹ́ dáadáa fún ilẹ̀ Yorùbá, tí wọ́n ń pèrò bí ilẹ̀ Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú, ó láwọn kan tún gbéra wọn lọ report fún Abacha ní láti General Abacha ní láti arrest everybody wọn. Ó ní báwo l'Abacha ṣe mọ̀, so tó túmọ̀ sí pé Yorùbá wa iná tó lọ bá Abacha pé wọ́n máa ti ń hold meeting pẹ̀lú lórí ẹ o, bọ́n ṣe máa yọ ẹ́ nípò, bọ́n ṣe máa ṣe torí owó tó fẹ́ lọ gbà lọ́wọ́ Abacha, kí wọ́n lè rójú rere Abacha, kábàṣà lè gbowó fún wọn pé káre o ọmọ ọ̀dọ̀ dáadáa, wọ́n á lè gbowó lọlé. Òun ni wọ́n torí ẹ̀ ṣe. Now ìyá wa ètú sọ̀rọ̀, ó ní tí ò bá sí pé àwọn ọba wa kan lọ́wọ́ bọ́n ṣe lọ lùtílé bàbá wo lóyè, ó ní kò sí bọ́n ṣe fẹ́ ṣe é. Ó ní torí pé ejò lọ́wọ́ nínú oní babaláwo ló sọ wípé gbogbo ológbò tẹ́ bá olóyè Ìgbòho ló paradà di ológbò, ẹ gbọ́dọ̀ make sure pé pa gbogbo wọn. Ìyá wa ẹ̀ tún sọ wípé ẹni ológbò tẹ́ bá ti rí sẹ́ ẹ make sure pé ẹ gbẹ̀mí rẹ̀, torí pé olóyè Adéyẹmọ òun ló sọ̀rọ̀ ẹ̀ dológbò, so ẹ make sure pé ẹ pa ẹni ológbò tí ẹ bá rí o. Now ó wá tún sọ ńbẹ̀ pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wa kan wà tó jẹ́ wípé bàbá ń sọ wípé Yorùbá fẹ́ bọ́ lóko ẹrú. Ó láwọn bàbá yìí náà ni wọ́n máa gba wájú gba ẹ̀yìn, tí wọ́n máa sọ wípé àwọn yẹn fẹ́ da ìlú rú ni, pé wọ́n fẹ́ ba ìlú jẹ́ ni, pé àwọn yẹn ò kì í ṣèyàn gidi, àwọn gangan ló fẹ́ ba ìlú jẹ́, àwọn ni ò jẹ́ kí ìlú ó dáa. Ó ní wọ́n máa against àwọn yẹn, àbí kí wọ́n plan bó ṣe máa parú èèyàn bẹ́ẹ̀. Òun náà ló ṣẹlẹ̀, irú nǹkan tí ìyá wa yìí sọ yìí, òun náà ló ṣẹlẹ̀ nígbà protest eléyìí tí ó kọjá yìí, nípa ebi ń pa wá protest tó lọ. Ẹ rí wípé àwọn àgbà ilẹ̀ Yorùbá kan dìde nígbà tí àwọn èèyàn kan sọ pé wọ́n fẹ́ jáde láti fi ẹ̀rúnú wọn hàn. Àwọn àgbà kan dìde, wọ́n ní wọ́n fẹ́ ba Èkó jẹ́ ni, wọ́n fẹ́ destroy Èkó ni. Fúdìí èyí protest kankan ò gbọ́dọ̀ wáyé, protest kankan ò gbọ́dọ̀ ṣẹlẹ̀, protest kankan ò gbọ́dọ̀ wáyé, ọmọ kankan ò gbọ́dọ̀ jáde. Ẹ rí i pé àwọn àgbààgbà kan tún jáde, wọ́n gbé ìwo màlúù, wọ́n gbé jáde, wọ́n tún ń ṣẹ́ èpè ní ìta gbangba. Ẹni ọmọkọmọ kan tó bá jáde, ó máa ráre kú ni, ó máa kú dànù ni. Ẹ rí i pé àwọn ọlọ́dẹ, àwọn Àgbẹ̀kọ̀yà kan tó Òòṣà Kóńgà, ẹ rí i pé àwọn Àgbẹ̀kọ̀yà under Òòṣà Kóńgà kan tún jáde in connection with Gani Adams. Wọ́n tún jáde pé tí 100 èèyàn bá jáde, ó lè jẹ́ bí 70 péré ló ó lè jẹ́ bí 30 péré ló máa padà sílé, kí 70 yòókù máa kú sójú ogun àbí máa kú sí ẹnu protest yẹn. Ẹ rí i pé ọba kan náà tún dìde ní ilẹ̀ Yorùbá, mo ní fídíò ẹ̀ lọ́wọ́ ṣùgbọ́n àkókò ò gbà mí láti show ẹ̀. Ọba kan náà jáde ní ilẹ̀ Yorùbá yẹn, tó tún jáde níta gbangba, tó tún sọ fún gbogbo àwọn èèyàn pé kí ọlọ́mọ ó kìlọ̀ fọ́mọ ẹ̀ pé anybody ò gbọ́dọ̀ jáde
láti protest kankan àfi tí wọ́n bá máa kú sínú oko ẹrú yẹn. So ẹ wá wo gbogbo ọ̀rọ̀ tí ìyá wa General Fáṣàkí sọ yìí láti 2021 ní o, kẹ wá wò ó sí ìgbà tí à ń sọ̀rọ̀ yìí pé gbogbo nǹkan tí màmá yìí sọ kò sí irọ́ ẹyọ kan bẹ́ẹ̀. So àwọn kan ń bẹ ní ilẹ̀ Yorùbá yẹn tẹ̀yìn bá sọ pé ẹ fẹ́ ṣoríire, wọ́n rẹ́dì tó bá ti rí pé oríire tẹ́ fẹ́ ṣe yẹn ó máa fẹ́ àfẹ́tì kankan lára wọn ò ní jẹ́ kẹ́ ẹ ṣoríire yẹn, torí pé kí ni me and my family ni gbogbo wọn mọ̀. So wọn ò fẹ́ ìdàgbàsókè, wọn ò fẹ́ kí ilẹ̀ Yorùbá kúrò lóko ẹrú, wọ́n ṣàfẹ́ kí Yorùbá máa jìyà. Wọ́n mọ̀ pé nínú ìyà tí Yorùbá bá ń jẹ yẹn ibẹ̀ ni ọrọ̀ àlùmọ́nì tí máa jẹ́ tiwọn, ibẹ̀ náà ti máa tà wá, ibẹ̀ náà ti máa fi wá gbowó, ibẹ̀ náà ti máa fi wá ṣe pàṣípààrọ̀ góòdì. Ẹ wo ọba tó lọ ń wa góòdì, tó lọ ń kó góòlù wa láìpẹ́ yìí tí ó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ bá tí ìjọba mú tó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́. So irú àwọn nǹkan tí wọ́n dàyà dé nìyẹn ní ilẹ̀ Yorùbá, torí wọ́n mọ̀ pé àwọn ọba mi sì pọ̀ bẹ́ẹ̀ o tí wọ́n ṣe ń wa góòlù yẹn lọ́nà lẹ́tọ̀ọ́ o, ṣùgbọ́n ṣe rá àwọn ọba yẹn wọn ò lè mú wọn torí pé kí ni wọ́n fún Fúlàní ń bẹ̀, àwọn ìjọba kọ̀ọ̀kan wọ́n fún wọn ń bẹ̀. Ṣùgbọ́n ọba ilé tí wọ́n mú yẹn mo rí pé bòròpó jẹ́ ọ̀kánjúwà tí wọ́n lọ bá pé fún tí ẹ̀ jẹ́ kájọ máa ṣètò níláìláì kò sí tó jọ, àbí tó jẹ́ pé gbogbo àwọn tó yẹ kó jọ máa jẹ́ kíní yẹn tó fi tọ́ọ̀gì lé wọn kiri náà fi òpó kì í já sẹ̀tì ẹ̀ up, já kúkú gbé kó bọ́ lọ́wọ́ ẹ̀. So many obas ló sì dàyà dé àwọn góòlù wa, àwọn àlùmọ́nì wa ní ilẹ̀ Yorùbá, tí wọ́n dẹ̀ mọ̀ wípé àwa tá à ń pariwo Yorùbá nation yìí, tí Yorùbá nation yẹn bá lè dé gbàgán gbogbo ibi tó ti ń rí owó yẹn ọwọ́ wọn máa kákò, wọn ò ní lè débẹ̀ mọ́, torí pé a máa lófin tuntun, a máa ní ìjọba tuntun, a máa ní pólíìsì tuntun, a máa ní àmì tuntun, gbogbo àwọn tó wà tó jẹ́ mílítírì, gbogbo wọn tuntun ló máa jẹ́ òfin tuntun. So kò ní sí òfin olè 1999 constitution tí wọ́n lò tó fi ń jalè ṣe gbogbo ẹ̀ tó fi rúdù ṣe gbogbo nǹkan wọ̀nyẹn, kò ní sí yẹn mọ́. So òun ni wọ́n ṣe gbé wá pa, òun ni wọ́n ṣe ní kán lọ sílé olóyè kán lọ pa olóyè mọ́lé, because wọ́n believe pé tó bá ti lè pa olóyè akọni wo ló tún fẹ́ jáde. ṣèbí ẹ̀rí Gani Adams lẹ́ni pé gbogbo agbára àmọ̀tẹ́kùn tí wọ́n gbé sí lọ́rùn, bí wọ́n ṣe gu àmọ̀tẹ́kùn fún, tí gbogbo wa ń ké olórí ogun rèé, ṣe é mọ̀ pé ẹmu ló lọ fi mu ní patí, oúnjẹ wọ́n gbóúnjẹ kọjá bí ilé, owó ẹ̀yìn dé ilé ni pé wọ́n ti gbóúnjẹ fóun lódìdí àgbàlagbà jagunjagun, wọ́n gbóúnjẹ báyìí wọ́n ṣàfò oúnjẹ, owó ẹ̀yìn ni pé ìgbà tó máa ṣàfò òun ní tó fi awọ ẹkùn ilẹ̀ Yorùbá, awọ ẹkùn Aláàfin Ọ̀yọ́, ẹmu ló fi ń mu, ọtí náà fi ń mu ní bí àpàlọ̀ kiri, pàtí ló fi ń ṣe kiri. Tala lágbára tó tún lè jáde tó lè dàbí olóyè ọmọ Adéyẹmọ, tó bá jẹ́ pé wọ́n rí pa ní ọjọ́ tí wọ́n lọ pa yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo olóńgbò tí wọ́n gbé yẹn olóyè ọmọ Adéyẹmọ ni, àwọn olóńgbò tó gbé lọ yẹn báyìí inú ásìdì náà ju gbogbo ẹ̀ sí, torí wọ́n mọ̀ pé tó bá yín ní ìbọn tó lọ jù dànù, wọ́n mọ̀ pé bàbá wa alápàájí ni, ó tún lè dìde, bàbá tún lè gbéra ńlẹ̀ ó tún yíra padà. So gbogbo nǹkan ni wọ́n ti rò pé máa yan alápàájí ni ó lè jẹ́ inú ásìdì ni wọ́n ju gbogbo àwọn olóńgbò yẹn sí tọ́kó lọ. Ẹ̀yin èèyàn wa tó bá jẹ́ pé wọ́n lọ pa olóyè lọ́jọ́ kìíní àná, ṣé ẹ mọ̀ pé èmi àti yín kò ní sí ẹ̀dá alàyè kan tó máa lè dìde pé òun fẹ́ jagun. Ẹ wo ìgbà tọmọlóyè sí Benin Republic, ẹ wo gbogbo àwọn alágbára kéékèèké kan, torí alágbára kéékèèké ni mo lè pè wọ́n, gbogbo wọn bẹ̀ sí ní ṣe fídíò, olóyè 1 million láwọn ẹlẹ́tanú, àwọn tó yẹ pé wọ́n ń jealous, tó yẹ pé agbára yẹn lóòótọ́ ni wọ́n ní o, ṣùgbọ́n wọn ò gbójúgbóyà bí ọmọ Adéyẹmọ, Ọlọ́run ò fi rán wọn, ṣùgbọ́n wọ́n ń jáde ńgbà yẹn, mílíọ̀n olóyè kò wà, mílíọ̀n kíní kan wọ́n fi bẹ̀ sí ní scam ní diaspora. Èmi àti gbàdó kékeré sáyà, bá ti gbàdó kékeré sáyà bá ti sáyé ṣe fídíò, àwọn èèyàn ti máa pè pé báwo ni kíní kan òun náà tó parọ́ àtúnjẹun. Ó kọra nǹkan tó yẹ pé àwọn ará diaspora fi dà pé wọ́n fà díẹ̀ sẹ́yìn lórí àti máa náwó lórí Yorùbá nation, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ tòní wọ́n sì dìde torí wọ́n ti mọ̀ òtítọ́ àti ìyè náà. So ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀, màmá wa Fáṣàkí sọ̀rọ̀ kan bí, ó ní kí àwa Yorùbá, ó ní ká fi ọwọ́ sowọ́pọ̀ ká lè jọ jìjàǹgbara yìí, torí pé tá a bá fọwọ́ sowọ́pọ̀ láti jà ìjà yìí ó lè tó gbọ́ ọdún mọ́ wa lọ́wọ́, ó lè tó 50 years mọ́ wa lọ́wọ́. Now 50 years to your age ní ìwọ tó ń jàjàǹgbara, 50 years to your age, ǹjẹ́ 50 years pẹ̀lú èjì tèmi, ṣé mo tún lè pariwo mo ṣe pariwo ìmọ̀? bóyá ẹ̀yin bíi 4 ló máa kù sí olúwa ẹ̀gan lẹ́nu gbà yẹn,
because 50 years to my age lọ́jọ́ tòní èmi náà ti bóyá ẹ̀yin ẹyọ kan ló tiẹ̀ máa kù gan sí olúwa ẹ̀ lẹ́nu ẹ wá wo àwọn ọmọ wa kí ni ó máa ṣẹlẹ̀ nígbà yẹn. So ẹ̀yin èèyàn wa ẹ jọ̀ọ́ nígbà tí ara wa sì dá ṣákáṣáká yìí tí ara wa lé kókókó yìí ẹ wo mọ́mì wa Jennifer Fashakin ẹ wo bó ṣe jàjàngbára yìí wọ́n jà taratara wọ́n dẹ̀ tún fi wọ́n tún gbà wá nímọ̀ràn wípé ká fi ọwọ́ sowọ́pọ̀. So ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá tẹ́ ń gbàbọ̀dé fún wa àwa mọ̀ o pé lágbára dẹ́dà ṣẹ̀dá ikú burúkú ni gbogbo yín máa kú o bẹ́ẹ̀ ní kú síbi táṣọ yín wà ní ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ torí pé ẹ̀ rí jẹ nínú Nàìjíríà tẹ́ dẹ̀ ń wo ogúnlọ́gọ̀ ènìyàn tí gbogbo wọn ń ṣègbè lójoojúmọ́ ṣùgbọ́n tí ò kàn yín tó yẹ pé ohun tẹ́ máa jẹ yẹn nìkan góòlù wa tẹ́ ń wà yẹn nìkan òun nìkan ló wà lójú yín gbogbo yín ẹ̀ ní kú síbi táṣọ yín wà o. Mo fi àyájọ́ ọjọ́ tòní tí à ń kẹ́dùn màmá wa barrister Jennifer Fashakin mo fi gbà á ládùúrà fún gbogbo yín wípé ẹ ò ní kú síbi táṣọ yín wà lágbára Elédùmarè. Màmá wa Jennifer Fashakin màmá fọwọ́ rọrí kú màmá kúkú akọni òun náà ni gbogbo àwọn ọmọ Yorùbá lẹ́nìí tá a fi ń kẹ́dùn wọn tá a fi ń dúpẹ́ lọ́wọ́ wọn fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe nínú Yorùbá nation. Ẹ̀yin èèyàn wa tí ọba Sólóyè ọmọ Adéyẹmọ mọ́ ṣé eléyìí tó fi agbádá lọ ń gba ẹ̀bà lọ ń gba gàrí lọ ń jẹ àṣàrò ní patí ṣóun ló fẹ́ kù fún wa ni kò ní sí gbogbo ẹ̀ máa die down ni kò ní sí ẹ̀dá àlàyé kan tó máa pariwo Yorùbá nation torí wọ́n á rí i pé olórí wọn ti lọ ta ló tún fẹ́ jáde gbogbo àwọn akọni pẹ́pẹ́pẹ́ tí wọ́n gbójú jáde ńgbà yẹn nínú mélòó nínú wọn ló jáde lọ́jọ́ tòní ta ló fẹ́ kojú ogun kò sí wọ́n máa rò pé ọmọ ajẹ ìyàwó ajẹ tó bá ṣẹlẹ̀ kò sẹ́ni tó máa dá sí òun olóyè ò gbogbo wọ̀nyẹn olóyè ò tiẹ̀ wò bá ò láfẹ̀yìntì àbò lẹ́nìkan ó jáde síta ni gbogbo dúkìá rẹ̀ gbélẹ̀ ṣùgbọ́n lọ́jọ́ tòní nǹkan ó di òrìṣà àkúnlẹ̀ bọ tí gbogbo àwọn ọmọ Yorùbá tá a mọ̀ọ́rẹ́ gbogbo àwọn ọmọ Yorùbá tá anybody tẹ bá rí lẹ́yìn ọmọ Adéyẹmọ lónìí àwọn tó mọ̀ọ́rẹ́ nìyẹn tó mọ̀ pé ìjà ìran mi ló ń jà yìí wà arákùnrin tí wọ́n mọ̀ọ́rẹ́ ní o kì í ṣàwọn aláìmọ̀ọ́rẹ́ tí wọ́n tún tó yẹ kó dúpẹ́ lọ́wọ́ arákùnrin yìí pé kó túbọ̀ máa ṣe sí ṣe ni wọ́n ń kẹ́gun gbogbo yín ọ̀hún náà ní kú síbi táṣọ yín wà torí a mọ̀ pé ara ẹ̀yin ọ̀dàlẹ̀ tí ẹ ò fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú ni gbogbo yín lẹ máa kú bí ajá ṣe ń kú tòótògbóró lágbára dẹ́dà ṣẹ̀dá ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ wá fẹ́ bẹ́ẹ̀ wá kọ̀ Olódùmarè àgbà ilẹ̀ Yorùbá yìí fún wa torí mo mọ̀ pé màmá wa Jennifer Fashakin wọ́n ti gbé ọ̀rọ̀ Yorùbá wọ́n ti gbé lọ ọ̀run láti lọ bá Jésù Kristi láti lè lọ bá sọ̀rọ̀ wípé kó yọ̀ǹda orílẹ̀-èdè yìí ní kòpẹ́kòpẹ́ kó yọ̀ǹda rẹ̀ fún wa èmi mọ̀ pé ìyá wa barrister Jennifer Fashakin ó ti gbé ọ̀rọ̀ Yorùbá nation ó ti gbé tọ̀ Olódùmarè lọ ó ti gbé tọ̀ Olódùmarè lọ lágbára Elédùmarè pẹ̀lú ìrànlọ́wọ́ èmi àti rẹ pẹ̀lú iṣẹ́ takuntakun ọwọ́ wa ilẹ̀ Yorùbá á bọ́ sí fún wa lágbára dẹ́dà ṣẹ̀dá ẹ ṣé o mo dúpẹ́ o ẹ̀yin olólùfẹ́ mi ẹ já máa gbọ́rọ̀ màmá wa Jennifer Fashakin lọ. They are lucky that Nigeria is not like America where we have animal rights. They themselves would have been in trouble. Angry cats, because the fake herbalist told them that was Sunday Igboho. He told them he was in the ceiling. They broke all his ceilings. The person that was killed was shot 42 times. It was the Babalawo that told them to pound his head as if they are pounding yam, like pounded yam. Pound his head until they almost cut off the head. That was why shamelessly, and shame to you DSS of Nigeria, that you will be killing your citizens in Nigeria. They almost beheaded him. That was why they couldn't leave the dead body behind. They had to drag him in his pool of blood. Who orchestrated that? The Yorubas. Leadership in Yoruba land has never been this deplorable, because they even trace the attack on a certain Oba, although the Oba has come out to denounce that and said he didn't take money and he didn't participate in the coming to Sunday Igboho's house. But nevertheless, where you have good leaders, where you have a good governor, something like that will not go unaddressed in your land, especially when he came out to say that he was not aware that they were coming. Then after you now saw what they did, what did you do as a leader?
I said leadership in Yoruba land has never been this deplorable. We have over time slept on our conscience and rights, and the net effect is the current ineptitude, lackadaisical attitude, selfishness of the people that we put at the helm of affairs. For as long as they have sufficiency of everything that they need, they could care less about who does not. The bamu bamu ni mo yo, emi o mo bi ebi npa ọmọ ẹlòmíràn is their watchword. Our enemies have price tags for our so-called leaders. And who does not know that he who pays the piper dictates the tune? Our leaders cannot speak up because they may be required to cough up what they have swallowed. It wasn't even this bad, even during the internecine intertribal wars that I earlier referenced. See the nature of our economy. Yoruba people are land cultivators, and our prosperity is largely due to our farm produce. What are we experiencing now because of leadership? Our enemies making sure that we are not able to farm and bringing their cows to destroy whatever we have grown. Where are our leaders? In total seclusion. You even have governors siding with these enemies and threatening anyone who may touch them with imprisonment. Let us compare leadership here, people. Apple for apple. Just this year, when these hard men complained that the Yoruba people were threatening them in Oyo area, 7 of their northern leaders came to meet with Governor Seyi Makinde to launch a complaint and to demand total safety of their men and compensations for their cows killed or injured. That I call that true leadership. Many of us will remember that the current Nigerian president, when he left power and he became a civilian like you and me, he once flew to Ibadan to meet with late Governor Lam Adesina over a fight between the locals and the herdsmen. Where are our own leaders today to speak up over the maiming, raping, extortion, farm damages, murders, and other provable open and notorious criminal acts against the Yoruba? And then we want to say that we are tough people in rough times. We are rough people in tough times. We are not getting much foreign help because Nigeria supposedly has a democratic government. We are our leaders to explain to them that the Yoruba people are living under a Gestapo-like government set to exterminate their ethnic group. The absence of a recognizable, respected, and deferred to leadership is leading the Yoruba people astray, making them susceptible to the rampaging flood of all manners of cooked-up political alliances. If you ask some Yoruba why they voted for this man in power early in the year, they would tell you that it was because he had secretly promised to hand over the presidency to them in 2023. With Junaid Mohammed and Lawal Babacha recently telling the Yoruba to forget 2023, you begin to wonder whether a people who correctly articulate their destiny should be merchandising. The situation has never been this bad for Yoruba people. I say, no one has a cogent plan or roadmap for the development of the Yoruba nation as the people are thrown right, left, and center by children of those who kept the nation down through their wiles and deceptions over the decades. Rather, what Yoruba has is a set of opportunist children who muscle themselves into political offices and approximate this feat as the Yoruba nation's achievement and development. The way out is for the Yoruba to realize that their future is very bleak in this contraption called Nigeria. Yes. To come together and speak up about Yoruba self-determination and stop talking about alternatives because they still thinking they can be president. It's not going to happen, people. Open your eyes. Look out. Smell the coffee. It's not happening. Let us have our own land. Let our leaders come out as real leaders. The subsisting thesis in the public space today is that either due to the lack of awareness of what the leadership is doing, or that whatever it is about is enfolded by a cloud of politics, Yoruba have no leadership at the moment. Ali Mazuri has identified 5 types of leadership in Africa, namely the intimidatory, patriarchal, reconciliationist, mobilizational, and bureaucratic leadership.
A sociologist, Gwyneth Wise, while conducting investigation into the sociology of representation, argued that a leader who will appropriate the leadership of a nation like the Yoruba must be an agent who acts on behalf of and who symbolizes the identity or qualities of a class of persons, a person who shares some of the characteristics of this class. Wise concluded that uniqueness and irreplaceability are the qualities normally associated with this representative whom he called the great individual. Leadership is about developing people and assisting others to get their full potential. It's not about leading. It is also about developing and helping others, equipping others with the right tools and strategies, not only to maximize the success of an organization, but also the lives of individuals. It is about breaking down barriers and leading others through the uncertainty of the future. Leadership is power, and power is responsibility. Leadership is righteousness. It is not manipulative. It is honest. Leadership can be tough when things are tough. Leadership is the collective responsibilities of citizens, often repose on individuals and groups. Leadership resides in the people who in turn repose same in constituted authorities, especially on those they chose to lead them, like democracy. The people are those with the power to install and remove as it pleases them. Leadership is understanding the balance of power that exists between the people and the people being led. Leadership is putting the interests of the people first and not dictatorial or authoritarian. True leadership is sacrificial. It will stand for the people when it matters the most, even if it leads to death. Leadership is showing skills for crisis management, that is, conflict resolutions. Leadership is treating all equally without fear or favor. It is exercising prerogative of mercy when things go wrong. Let me emphasize that the best leaders don't only help their teams win championship or elections or make the organization to dominate the marketplace of politics or professional organizations. They also care deeply for the people. They show extreme understanding and appreciate the privilege to be a leader. It therefore goes to show that a plethora of qualities exist, which we must imbibe to become great leaders. As a leader, do you often call on others, see through their point of view, coerce them, neglect them, appreciate them, and ensuring it is his own will that prevails? Let me state that the best trait a leader must possess is a passion to develop and maximize the potential of others. When you transform individual members of your team, you begin to transform your team or organization because of development that will permeate. Transforming people is a quality most notable leaders in the world use all their lives to dwell on, because they understand that if they transform their people, they can advance their mission. I'm rounding up. Leaders that are caught up in egoistical satisfaction rather than development of their people may not achieve their set purpose in the long run. My dear compatriots, my fathers and my mothers, having said so much about leadership in my own little way, I call on our identified present leaders in Yoruba land, the leaders of self-determination groups, and even individuals to examine themselves. As a leader or follower, do you feel the temperature of leadership within the definition and duties I listed above? As followers, do you speak with and advise the leaders of your organization? See leadership. I'm sorry, please. To see leadership the way it should be. We must call on our leaders to account. They must show transparency and accountability in every aspect of their leadership. Events have shown that the Yoruba cannot rely on the sources of generating leadership from the political leaders as being presently paraded. This group, we have members from all the states and include youth representatives, traditional rulers, academics, unions, etc., and a system of electing Yoruba leaders will be developed. It is no longer fashionable for just a handful of people to come together to choose a leader for us. We want leaders, male and female, that have demonstrable resilience, dynamism, activism, and other qualities that can develop us as individuals and as a race. Having said this, I want to admonish all of us to encourage ourselves to consciously seek unity among ourselves. Let us shun division. Let there be no
the person put in position is from Ijebu and I'm from Ekiti. Therefore, no matter the good quality the person has, we must pull him down. It's not helping us, people. It is not. We need leaders that we can all support. We are developing one, and that is why we are able to forge ahead with this Yoruba nation. But you will wonder, all those leaders that are supposed to be leaders, either as urbans, as governors, as community leaders, where are they? I was expecting that all of us would be on the street the day they came to Igbo's house. We in the diasporas, we tried our best. I was expecting that all the Yorubas all over the world, we will be out and speak up and allow people to see what the Fulani-dominated government of Buhari is doing to us. They are everywhere. If you think that we can do anything in this government and then you are asking for restructuring, you deceive yourself. They are the ones making laws in the house. They have the numbers. If they say they should go and execute everybody in Nigeria today and they put it to vote, they have the number. And we are going to be saying it is a democratic government because they have the number. They're going to vote and they're going to have the number required. Think about that. Think of the police department, who is at the top. Think of the military, who is at the top. Think of the custom, who is the lead, who is the master, the boss. Where do you have the universe? Anywhere. They are putting them in our forests. We can't say anything because we don't have the power. Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ ṣá ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìyá wa Barrister Fashakin? Ṣé ń gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn? Ṣé ń gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn? Fídíò tẹ́ ń wò yìí 2021 ni o. Nígbà ayé Buhari. Ó ní àwọn wo ló wà ní top, ó láwọn Fúlàní ni. Ní ọlọ́pàá bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àìmọye DPO, CPO ní ilẹ̀ Yorùbá bẹ̀yẹn tó jẹ́ pé Fúlàní ni gbogbo wọn. Wọ́n sì ń bẹ o tó jẹ́ pé Fúlàní ni wọ́n. Oyè ó ní nínú military, nínú iṣẹ́ nínú àwọn ológun. Ó láwọn wo ló wà ní top. Àwọn Fúlàní náà ni. Àwọn tó jẹ́ Yorùbá tiwa tó wà ńbẹ̀ wọ́n ń kó wọn lọ ń pa fáwọn Boko Haram. Wọn ò ní kó irinṣẹ́ lé wọn lọ́wọ́. Wọ́n á dà wọ́n sí Sambisa. Wọ́n ń pa wọ́n. Wọ́n wá ń fi àwọn Fúlàní wọ́n fi ń dí wọn torí wọ́n mọ̀ wípé ogun ń bọ̀. Tógun yẹn bá dé, wọ́n dẹ̀ mọ̀ pé Yorùbá ò lè dojú ìbọn kọ ilẹ̀ Yorùbá. Wọ́n mọ̀ pé àwọn Ìgbò ò ní dojú ìbọn kọ ilẹ̀ Ìgbò. Àwọn ni wọ́n fẹ́ da ojú ìbọn kọ. So fún díẹ̀ yìí àwọn tó jẹ́ Ìgbò tó jẹ́ Yorùbá Sambisa ni wọ́n ń kó wọn lọ tí wọn ò fún wọn ní irinṣẹ́. Tẹ́ bá ń gbọ́ pé àwọn sójà wo ò ní irinṣẹ́, àwọn ọmọ Yorùbá wa ni wọ́n ń kó lọ ọbẹ̀ tí wọ́n lọ ń pa. Tó bá ti pa bí 100 then wọ́n á kó repentant Boko Haram, wọ́n á kó dípò 100 yẹn. Tó bá pa 50 wọ́n á kó repentant Boko Haram, wọ́n á kó wọn díbẹ̀ àbí àwọn ọmọ Fúlàní wọ́n á kó wọn wọbẹ̀. So torí wọ́n mọ̀ pé ọjọ́ kan ń bọ̀ Nàìjíríà máa wọnú ogun lọ. Nàìjíríà máa ṣe kíni? Nàìjíríà máa wọnú ogun gidi, ó máa wọnú ogun lọ. So àwọn wo ló máa defend ilẹ̀ tiwọn? Àwọn eléyìí dẹ̀ máa fẹ́ defend ilẹ̀ wọn, wọ́n tún fẹ́ gba ilẹ̀ mìíràn mọ́ tiwọn ni. Ó ti yé. So ó lè fi rí wọn tó ń recruit ara wọn sínú iṣẹ́ ológun púpọ̀ jù. Torí wọ́n mọ̀ pé wàrà tí ó yín ilẹ̀ wa ló wà. So ó lè fi rí wọn tí wọ́n fi ń pa àwọn àgbẹ̀ wa nínú oko tó ń fi fẹ́ jẹ́ ká lọ oko. So that ọjọ́ tí ogun yìí bá máa dé, wọ́n á lè kọ́ńkà ilẹ̀ Yorùbá, wọ́n á lè gba Yorùbá mọ́ ilẹ̀ tiwọn. Àwọn Fúlàní á pọ̀ nílẹ̀ Yorùbá wa tá a jí ọmọ onílẹ̀. Ó ti yé yín, wọ́n á wá lé wa sẹ́yìn odi pátápátá, wọ́n á lé wa sínú igbó agíjù. Wọ́n máa lé everybody sí. Ṣé ẹ mọ̀ pé l'Amẹ́ríkà náà wọ́n láwọn Amẹ́ríkà kan náà ló nílẹ̀. Ṣùgbọ́n nígbà tí Amẹ́ríkà máa take over Amẹ́ríkà, àwọn tó ní ìlú gangan, wọ́n ní wọ́n kó wọn lọ sẹ́yìn odi, wọ́n káṣẹ́wó tì wọ́n, wọ́n gbé sìgá tì wọ́n, wọ́n kó ọtí tì wọ́n pé kó máa mú so that ayé wọn á lè bàjẹ́. Wọn ò ní lè jà fúráìtì wọn mọ́. Wọ́n ní léèdì báyìí gbogbo ìran àwọn tó ní Amẹ́ríkà gangan tí wọ́n ṣẹ̀dá Amẹ́ríkà kò sínú wọn tó wà láyé mọ́. So bí wọ́n ṣe fẹ́ ṣe wá ní ilẹ̀ Yorùbá náà nìyẹn. Tó bá ti tó àsìkò ogun yẹn, wọ́n á ti rí pé ìwọ̀nba péréte ni àwọn ọmọ Yorùbá tó wà nù wa. So tí wọ́n bá dẹ̀ bẹ̀rẹ̀ ogun yẹn, wọ́n rí wípé
àwọn tó ti wà àwọn Fúlàní tó ti wà nínú iṣẹ́ ológun wọ́n á lè tètè kọ́ńkà àwọn ọmọ Yorùbá péréte tó kù yẹn, wọ́n á tètè pa wọ́n. Wọ́n á rí i pé ẹ lọ wò lọ́jọ́ tòní o, Yorùbá tó ń bẹ nínú ológun ò tó nǹkan kan mọ́ o, ẹ lọ wò dáadáa o. Yorùbá tó ń bẹ nínú iṣẹ́ ológun ò tó nǹkan kan mọ́. Ní ilẹ̀ Yorùbá ẹ rí Fúlàní DPO, ẹ rí Fúlàní CP, ẹ rí Fúlàní pé wọ́n bẹ dáadáa nínú iṣẹ́ ọlọ́pàá o. So wọ́n ti wọ ilẹ̀ wa dáadáa, àwa la tètè fura. So àwọn bàbá wa tí wọ́n dẹ̀dẹ̀ pé wọ́n yarí tí wọ́n sọ pé kíní yẹn, àwọn wèrè lídà wa wọ́n ti rí pé tí ogun bá ṣẹlẹ̀ àwọn eléyìí kò sí ni wọ́n máa kọ́ńkà wa. Gẹ́gẹ́ bí ìyá wa Fáṣákí ti sọ, ó ní àwọn ló pọ̀jù nínú iṣẹ́ ológun, àwọn ló pọ̀jù nínú iṣẹ́ ọlọ́pàá, and everywhere ni wọ́n wà. Lóòótọ́ ni o, láti 2021 dì sí ẹ̀yin náà ṣe wo nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o. So eléyìí ṣe àfihàn pé tí ogun bá dé, tí Yorùbá ò bá múra, tá a bá fọwọ́sowọ́pọ̀, ó ṣeé ṣe kó gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ wa o. So ó la fi ń pe bàbá wa la fi ń pe Bọ́lá Ahmed Tinubu pé kó tètè ṣe ohun tó wà òkè tó dára fún ilẹ̀ Yorùbá, kí wọ́n defend ilẹ̀ Yorùbá, kí wọ́n dẹ̀ mọ̀ bó ṣe máa pín ilẹ̀ Yorùbá yìí tí ò ní mogun lọ́wọ́. Torí pé bàbá Bọ́lá Ahmed Tinubu náà fún ara ẹ̀ mọ̀ pé orílẹ̀-èdè yìí máa pín lọ́jọ́ kan, ṣùgbọ́n tó bá máa pín ṣe ogun ló yẹ ká fi gbá ní. Torí tá bá ní ká fogun gbà á, àwọn ará bí pọ̀ jù wá lọ nínú ogun, ṣùgbọ́n àwa believe bó ti wù kán pọ̀ tó, ìgbà eṣiṣi ni wọn ò lè dìnà dó ọwọ́ wa ló máa padà pa gbogbo wọn, torí ohun tá a ní ojú tí wọn lọ. So I believe níyẹn, ṣùgbọ́n àwọn ẹ̀mí aláìṣẹ̀ gbogbo tó máa mú dání ńkọ́ tá a bá wọnú ogun lọ. So gbogbo ọmọ Yorùbá mo bẹ̀ yín, gẹ́gẹ́ bí ìyá wa Fáṣákí ṣe sọ wípé ká fi ọwọ́ sowọ́pọ̀, ẹ̀yin àgbààgbà ẹ dìde, ẹ bá wa bá Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ kó pín orílẹ̀-èdè yìí, kí gbogbo wa jókòó sí round table. Torí ẹ̀yin náà mọ̀ pé ara òró ẹdìyẹ òun lọ̀rọ̀ Nàìjíríà ń sìn. Àwọn wòlíì ń jáde lọ́tùn lọ́sì, wọ́n sọ wípé ogun ń bọ̀. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ẹ̀dẹ̀ sì jókòó, tí ì pe àjọ tó nírònú wípé kẹ́ ẹ lè bá ọmọ yín tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ tẹ́ fi ìlẹ̀kẹ̀ sí díẹ̀, kẹ́ ẹ lè bá sọ̀rọ̀. Torí pé tó ogun yìí bá dé, ó máa kó yín láya lọ, kó yín lọ́mọ lọ o. Lẹ́yìn gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ ṣe bí pé ẹ jókòó yìí, ìlú òyìnbó tẹ́ ẹ bá sá lọ gan, èmi inú yín ìlú òyìnbó ló máa kú sí, kò ní lè tẹ́ni tó máa wálé. Táwa tá a bá wà ńlẹ̀ tẹ́ dá ogun yẹn sí lọ́rùn, tá a ja ogun yẹn, tá a jàjàngbara, tá a gbara wa sílẹ̀, ẹ̀yin náà mọ̀ pé kò síbi tẹ́ máa rí dé sí o. Gbogbo ẹ̀yin tẹ́ bá sá lọ lákòókò ogun yẹn, tẹ́ bá máa padà dé, a máa padà gé orí gbogbo yín náà ni, a máa padà pa yín nípakúpa ni tẹ́ bá padà dé. So ó bẹ́tà ń sìn kẹ́ ẹ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwa tá à ń jẹ̀jàngbara, kí ẹ tètè fi ìmọ̀ ṣọ̀kan ká lè jọ gba orílẹ̀-èdè yìí lásìkò. Torí ohun tí màmá wa Jẹnẹ Fáṣákí sọ kó tó di pé wọ́n dágbére fáyé, ẹ wo bàbá yìí, ẹ rí i pé àgbà ọ̀jẹ̀ ni wọ́n nínú ọ̀mọ̀wé. So kí irú màmá yìí pẹ̀lú pòsíṣàn wọn, wọ́n jọlọ́lá, olówó ni wọ́n, ọlọ́lá ni wọ́n, oníyì ni wọ́n, ẹlẹ́yẹ ni wọ́n, kò sí nǹkan kan tó tún sì ń lé nínú ipò, ṣùgbọ́n màmá yìí dìde láti jàǹgbara fún ìran rẹ̀. Torí pé ìwé tó kà, ó fi òye ìwé yẹn gbé pé tí mi ò bá dìde lásìkò yìí láti jà fún ìran mi, ó máa lágbára lọ́jọ́ ọ̀la fún ìran àwọn ọmọ wa tó ń bọ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọmọ ìyá wa Jẹnẹ Fáṣákí kì í ṣe olóṣì o, olówó ọlọ́lá ni. Kódà mo tún gbọ́ pé Barrister ni ọmọ tí wọ́n bí lọ́mọ. So kẹ́ bá lè mọ̀ pé wọn ò ṣe olóṣì, wọn ò dẹ̀ kì í ṣe olùyà. So nínú ayé àwọn náà wọ́n rí ilé ayé gbé, wọ́n rí ilé ayé jẹ, wọ́n rí ilé ayé mu, wọ́n rí ilé ayé ná, wọ́n rí ilé ayé lò, wọ́n nájà yẹn dáadáa. Bẹ́ẹ̀ ṣe sọ pé ilé ayé àwa nájà ni, ìyá wa Fáṣákí ná ọjà ilé ayé, ó tún jèrè, ó ná ọjà yìí, ó jèrè, ó tún kú gan. Gbogbo àgbáyé ló tún pohùn réré ẹ̀ pé ó ṣe lọ arábìnrin yìí. Kẹ́ bá lè mọ̀ pé ìyá yìí ò wálé ayé lásán, ó wálé ayé, ó ṣe rere, ó wálé ayé, ó tún jàjà fún ìran rẹ̀. So màmá ìwá jókòó pẹ̀lú gbogbo òye àti ìmọ̀ tí Olódùmarè fún ìyá yìí, ó dìde, ó wá bẹ̀rẹ̀ sí ní jà pé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ẹ dìde, ẹ̀yin ọmọdé ẹ dìde, ẹ̀yin àgbà ẹ dìde, ẹ jájọ jàjàngbara yìí, ẹ jájọ bọ́ kúrò lóko ẹrú yìí. Àwọn pípù yìí tá a bá tètè gbára wa sílẹ̀, wọ́n ní nọ́mbà jù wá lọ, wọ́n ní gbogbo nǹkan jù wá lọ, wọ́n tó bá sọ pé ogun yá, wọ́n pọ̀ jù wá lọ nínú ọmọ ogun. So ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ màmá Fáṣákí mo fẹ́ lélẹ̀ tí wọ́n sọ, mo fẹ́ kó jẹ́ kó jẹ́ message fún èmi àti yín láti rí pé no, àkókò rèé láti pé kí èmi àti yín kájọ dìde, ká lè jọ jàjàngbara, kí ìran ọmọ wa ó lè kúrò lóko ẹrú.
òun ni mo fi ṣàpèjúwe lẹ́ẹ̀kan mo ní tá a bá tètè dìde ìrìn àjò ọdún kan ó lè di 20 years ó lè di 30 years ó lè di 50 years mo wà lọ́wọ́ ẹ̀yin tí èjì yín rí bí eléyìí sìn tó 20 years pẹ̀lú èjì yín sìn ṣẹ́rí pé ti máa dàgbà ó ṣeṣe kẹ́ máa lágbára mo ní èmi ọmọ yín àròlé bàbá tẹ́ntẹ́ yìí tí mo pariwo lójoojúmọ́ yìí mo ní 50 years pẹ̀lú èjì mi mo ló ṣe kó jẹ́ pé ẹ̀yin bíi 4-5 ló máa kù lẹ́yìn ara ti dára àgbà ara ti mi ò nílé lágbára láti fò mi ò nílé lágbára gbogbo nǹkan tí mo ṣe mọ́ kí ló wá fẹ́ ṣẹlẹ̀ sí ìran wa tó ń bọ̀ so ẹ̀yin èèyàn wa ẹ jọ̀ọ́ mo fẹ́ kẹ́ ẹ fi ọ̀rọ̀ màmá wa Fáṣàkín yìí kẹ́ ẹ jòkó kẹ́ ẹ rò dáadáa kẹ́ ẹ jòkó kẹ́ ẹ rò dáadáa kò dẹ̀ sí nǹkan méjì tẹ́ fẹ́ rò kò ju wípé báwo ni ọjọ́ ọ̀la àwọn ọmọ mi ṣe máa rí tí mo bá dàgbà tí mo bá lọ tán báwo ló ṣe máa ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tí mo ti ń fojú rí nsìn orí èèyàn ní ọjà ń sìn 10,000 naira gẹ́gẹ́ bí a ṣe ń rí lórí ayélujára orí èèyàn ń sìn àti rẹ́ni tó yẹ pé ó gba 500 láti di èèyàn lẹ́sẹ̀ mú tí wọ́n fi pàdánù àwọn ọmọ wa ń sìn gbogbo wọn ti dolóṣó àwọn èèyàn gbogbo most of them wọ́n kú sínú inú òkun inú omi ńlá látàrí pé wọ́n fẹ́ cross sórílẹ̀-èdè mìíràn wọ́n di nǹkan àlejò wọ́n di nǹkan ìpanu fáwọn ẹja ibú àìmọye àwọn ọmọ Yorùbá tí ń bẹ ní ìgbèkùn Libya àìmọye ọmọ Yorùbá tí ń bẹ ní ìgbèkùn ní Cairo àìmọye ọmọ Yorùbá tí ń bẹ nínú ìgbèkùn ní Italy káàkiri orílẹ̀-èdè Yorùbá káàkiri orílẹ̀-èdè gbogbo ni ọmọ Yorùbá ń bẹ nínú ewu nínú àhámọ́ nínú ìgbèkùn ni gbogbo wọn wà látàrí wípé wọ́n fẹ́ survive wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi nǹkan tó ń lòdì sí àwọn ìlú tí wọ́n wà látàrí wípé àwọn náà fẹ́ tètè hustle wọ́n fẹ́ tètè make owó ẹlòmíì gò tí ẹ̀ ṣe ohun tí ò tọ́ ẹlòmíì nǹkan tó tọ́ ló ń ṣe ṣùgbọ́n wọ́n kàn jẹ́ lọ́sì ẹ̀ wọ́n dẹ̀ parọ́ ọmọ wọn gbé ṣùgbọ́n tó bá yẹ pé ìlú ara wa ni láwà ṣé a lè máa sọra wa di nǹkan oúnjẹ fún ẹja inú ibú ni látàrí pé a fẹ́ cross sódì kejì ṣé a lè bẹni tí wọ́n fi sí ìgbèkùn ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Cairo ní ẹnu ọjọ́ bíi oṣù bíi mélòó kan sẹ́yìn tí èmi àròlé dá sí wọ́n ní àwọn ọmọ obìnrin wa tí wọ́n kó wọ́n ní ibi tó bá dúró sí báyìí ní nǹkan oṣù tí ń dé bá wọn ibẹ̀ náà ti máa menstruate ibẹ̀ náà ti láì ní páàdì láì lẹ́nìtì nǹkan àlejò á máa dùn sí wọn lára nígbà tí àwọn ọlọ́pàá tó bá wà ńbẹ̀ tó bá fi pé ó wù wọn kán bóbìnrin ṣeré wọ́n á wo eléyìí tó dánú wọn wọ́n á mú lọ ẹ̀yìnkùlé wọn á lọ bá sùn wọ́n á ṣe bó ṣe wù wọ́n á tún dá padà síbẹ̀ torí pé Nàìjíríà àwọn ọmọ Nàìjíríà ti di nǹkan àlejò fún gbogbo àgbáyé láti máa lò anyhow ẹ̀yin èèyàn wa ẹ jọ̀ọ́ ẹ̀yin mọ́dà wa ẹ̀yin bàbá wa nílé àti lókè òkun a bẹ̀ yín gbogbo ẹ̀yin ọ̀mọ̀wé wa ẹ bá wa fi ti màmá wa Professor màmá wa Fáṣàkín mo fẹ́ kẹ́ ẹ bá wa fi ṣe mo fẹ́ kẹ́ ẹ bá wa lò ó kẹ́ ẹ bá wa fi ṣe àkọ́gbọ́n kẹ́ ẹ bá wa fi ṣe àwòkọ́ṣe gbogbo ẹ̀yin olówó torí màmá wa yìí wọ́n jẹ́ olówó wọ́n jẹ́ ọlọ́lá wọ́n jẹ́ ọ̀mọ̀wé wọ́n jẹ́ gbajúmọ̀ láwùjọ ẹ̀yin gbajúmọ̀ tẹ́ ẹ dàbí ti màmá wa Fáṣàkín mi ò ní fẹ́ kẹ́ ẹ ro gbogbo àwọn ọ̀rọ̀ tí màmá wa sọ yìí kẹ́ máa wò pé màmá Fáṣàkín mọ́mí woman yẹn stubborn jàre ẹ jọ̀ọ́ mi ò ní fẹ́ kẹ́ ẹ wò bẹ́ẹ̀ ẹ̀yin náà ẹ bá wa dìde bí màmá wa Fáṣàkín ṣe dìde nítorí pé nígbà tí màmá yìí ṣubú lójú ìjàngbara Yorùbá nation yìí kò sí nǹkan méjì tí àwọn ọmọ Yorùbá ń rò bí kò ṣe pé ta ló tún fẹ́ dàbí rẹ̀ láàrin wa torí pé a mọ iṣẹ́ takuntakun tí arábìnrin yìí ṣe láàrin wa lára àwọn iṣẹ́ takuntakun tó ṣe yìí náà ni nǹkan tí mò ń fi wọ̀nyí lọ́wọ́lọ́wọ́ yìí lára àwọn iṣẹ́ takuntakun tí wọ́n ṣe náà ni ohun tẹ́ ẹ̀ ń gbọ́ láti ẹ̀ẹ̀kan yìí lára àwọn iṣẹ́ takuntakun tí wọ́n ṣe náà ni gbogbo àwọn nǹkan tẹ́ ti ń gbọ́ látàárọ̀ tí mo ti ń ṣò fún yín so ẹ̀yin olówó wa ẹ̀yin ọ̀tọ̀kùlú wa nílé àti lókè òkun ẹ dákun ẹ dábọ̀ ẹ bá wa fi ọ̀rọ̀ màmá wa yìí ẹ bá wa fi ṣe àwòkọ́ṣe ẹ jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ o màmá kú ni ṣùgbọ́n àwa náà tún dìde o gẹ́gẹ́ bí akọni láti tún jàjàǹgbara àbí láti tẹ̀síwájú àfẹ́rí yín o ọmọ màmá wa Fáṣàkín barrister Ọpẹ́yẹmí so mo ti gbàgbọ́ orúkọ yẹn barrister Ọpẹ́yẹmí Fáṣàkín mo pè yín dádì mi ẹ̀yin náà ẹ bá wa dìde ẹ bá wa jàjàǹgbara yìí torí pé nígbà tí màmá lọ tí wọ́n ṣubú lójú ìjà mo sọ lẹ́ẹ̀kan mo ní gbogbo àwọn ọmọ Yorùbá là ń pohùn réré ẹkú pé ta ló tún lè dàbí màmá Fáṣàkín ta ló lo dúró sí position tí màmá Fáṣàkín dúró sí fún wa òun náà ni mo ṣe pè yín barrister Ọpẹ́yẹmí Fáṣàkín mo pè yín dádì mi ẹ bá wa dìde ẹ̀yin náà ẹ bá wa jà ẹ bá wa dìde gbogbo iṣẹ́ tí màmá wa ṣe kù yìí
ẹ bá wa tẹ́wọ́ gbà á kẹ́ ẹ bá wa ṣe Yorùbá Nation kẹ́ ẹ jẹ́ kó jẹ́ ojú ẹ̀mí yín tí mo dẹ̀ believe pé Olódùmarè máa fi àṣẹ sí. Ẹ jẹ́ fi tèmi ṣàpẹẹrẹ èmi àrólé ọmọ bàbá tẹ́ntẹ́n Olúmọ Ìkọba Lọ́la JP ìlú UK náà ni bàbá mi dágbére sí, ìyẹn bàbá tẹ́ntẹ́n ìlú UK ni wọ́n dágbére fún, ni wọ́n dágbére sí ní bí ọdún bíi mẹ́rin, ó ti dọ̀ bí ọdún bíi mẹ́rin sẹ́yìn báyìí ni wọ́n kú sí UK ó dà pé ọdún kẹta àbí ọdún kẹrin yà. So ní àsìkò hello bàbá hello bàbá hello bàbá hello bàbá ẹ má bínú ìyá ẹ má bínú bàbá ẹ ní iná ni mo ti ní kó kúrò mi tó wà pé kó tún wá iná lọ síbòmíì torí inú stúdíò ló ń lò, inú stúdíò ló ti ń rìkọ́ọ̀dù kíní yẹn. Ó máa ṣe ó dẹ̀ máa wà òkè, ó máa ṣe ṣẹ̀gbọ́ iná ló ẹmọ location 419 iná ni. mo ṣe máa kọ́lọ̀ ó bless mi, mo ṣe máa gẹ́ẹ̀tì generator fún ni, ṣẹ̀gbọ́ so iná yẹn ló ń disturb ẹ̀ nínú stúdíò lọ́hùn. Ok ó dáa ẹ jẹ́ tún pè ń sìn, ẹ jẹ́ tún sáré pè. Ó dáa máa ẹ jẹ́ kí n pè ń sìn again, ẹ jẹ́ tún pè. All right. ẹ̀yin èèyàn wa ẹ jọ̀ọ́ mò ń bọ̀ ẹ fún mi ìṣẹ́jú kan. Iṣẹ́ wa òun náà ni mò ń ṣe lọ́wọ́. Kí ló wá ló ń ṣẹlẹ̀ akàròyìn? Wọ́n nídìí kíní kíákíá, kí ló ń dìlé oní iná nísìn? Ó ti wá ń pẹ́ jù akàròyìn, ó ti wá ń pẹ́ jù iná ló fà lẹ́ẹ̀kan bẹ̀tí náà ń ṣe báyìí, ó ti ń pẹ́ jù. Wọ́n nídìí kíní yẹn the next 5 minutes ń sìn. Ó ti wá ń pẹ́ jù, ó ti ń lọ sí bí 1 hour báyìí. Nígbà tó kọ́kọ́ ṣe yẹn bí ròpò tó 30 minutes náà, eléyìí ti ń lọ sí 1 hour something sìn. Ẹ̀rọ tún pọ̀ ń bẹ̀. Ṣóṣà ti wà òkè, eléyìí tó fẹ́ send sí mi sí ṣó ti wà perfect. Ó yá ṣe kí á jàre èèyàn mi, Oòduà gbè wá. Ẹ̀yin èèyàn wa ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi, mo ní lára àwọn iṣẹ́ wa tá a yàn láàyò náà ni, ẹ má bínú, Oòduà gbè wá kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ̀yin olólùfẹ́ mi, ọmọ màmá wa Jane Fashakin àwọn ni mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́ wípé kọ́wọ́ èmi náà, bàbá mi Tẹ́ntẹ́ Olúmọ Ìkọba Lọ́la JP, ìlú UK ni màmá ni bàbá ti fi ewé ọ̀fẹ́ gbéra lọ sí ọ̀dọ̀ àwọn ancestors wa ní ilẹ̀ Yorùbá. Mo ní ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí bàbá papòdà tán lèmi ọmọ náà, torí èmi máa ń fọ́lò dádì mi dáadáa ní orí Facebook, mo máa ń fọ́lò wọn dáadáa. Nígbà yẹn wọ́n máa ń ja ìjàngbara, wọ́n máa ń sọ̀rọ̀ tó máa ń fi ìtara sọ̀rọ̀ tó máa ń ṣe, mo máa ń fọ́lò wọn. Bẹ́ẹ̀ náà ni èmi náà dẹ̀ rí pé tí dádì mi ń jà fún èyí tó dára ni, ṣùgbọ́n àwọn ò tí ì láǹfààní láti pé káwa náà máa join nígbà yẹn lọ́hùn. Ṣùgbọ́n nígbà tí bàbá tó papòdà tán ni mo wá wò pé iṣẹ́ tí dádì yìí ń ṣe yìí ò gbọ́dọ̀ lọlẹ̀. Èmi náà dẹ̀ gbé gbogbo nǹkan tí mo ní ni mo fi ń ṣe, mo fowó ń ṣe, mo fi gbogbo ẹ̀ ń ṣe, mo fagbára ń ṣe, gbogbo nǹkan ni mo fi ń ṣe. Mo tún ṣe débi pé gan kò jẹ́ kí ẹjẹ́ ẹgbẹ́ yẹn sí ẹgbẹ́ kan. So òun náà ni mo ṣe máa ń gbà ládùúrà ní gbogbo ọjọ́ ayé mi pé kí Olódùmarè kó jẹ́ kí n jẹ iṣẹ́ ọwọ́ mi nínú ìrìn àjò Yorùbá Nation, kó san fún mi gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe. So èmi náà gbà mo ń ṣe,
mo dẹ̀ ṣe títí dì sin yìí títí dì sin tí mo dẹ̀ ń pé lágbára Elédùmarè ibi tí bàbá tẹ́ntẹ́ ò dé ìyẹn orílẹ̀-èdè Yorùbá èmi ọmọ ẹ̀ á débẹ̀ lágbára dẹ́dà ṣẹ̀dá àti gbogbo àwa tí àjọ ń jàjàǹgbara yìí gbogbo àná lájọ máa débẹ̀ tí ìṣe Yorùbá nation máa ṣojú wa bàbá mi barrister Ọpẹ́yẹmí ẹ jọ̀wọ́ ẹ bá wa dá sí ọ̀rọ̀ Yorùbá nation kí ẹ̀yin náà fi gbé iṣẹ́ tí màmá wa barrister Janet Fashakin tí wọ́n gbé lẹ̀ ẹ bá wa gbé kí ọba mi Èdùmàrè kó dúró ti gbogbo wa ẹ̀yin olólùfẹ́ mi ẹ jẹ́ kájọ fi ọwọ́ sowọ́pọ̀ kájọ jàjàǹgbara yìí fún ìlọsíwájú orílẹ̀-èdè wa ẹ já tún gbọ́ nǹkan tí màmá wa Janet Fashakin sọ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ẹ dìde lásìkò kẹjájọ jàjàǹgbara yìí ẹ ṣé mo dúpẹ́ o. They put guns in the was expecting that all of us will be on the street the day they came to Igboho's house. We in the diasporas, we tried our best. I was expecting that all the Yorubas all over the world we will be out and speak up and allow people to see what the Fulani-dominated government of Buhari is doing to us. They are everywhere. If you think that we can do anything in this government and then you are asking for restructuring, you deceive yourself. They are the ones making laws in the house. They have the numbers. If they say they should go and execute everybody in Nigeria today and they put it to vote, they have the number. And we are going to be saying it is a democratic government because they have the number. They're going to vote and they're going to have the number required. Think about that. Think of the police department, who is at the top. Think of the military, who is at the top. Think of the custom, who is the lead, who is the master, the boss there. Where do you have the Yorubas? Anywhere. They are putting them in our forests. We can't say anything because we don't have the power. They put guns in for their own little kids, top kids, the cow people, illiterate and literate, to be carrying publicly. Yet they are going into the houses of even our retired military officers to go and be getting their guns so that we don't have nothing to fight them. Leadership vacuum is what we are suffering from. And I just pray that we will all reason, we will all wise up, we will all come together and speak with one voice, forget all this restructuring. What are you restructuring? Let's get our own land. I often say that Lord did not create Nigeria. The Lord created the Yorubas, He created the Fulanis. He created the Igbos and put them in their, everybody in their own land to survive there, to make a way there. The Lord did not create Nigeria. Lord Lugard did that for their own selfish interest, the selfish interest of the British. And by the grace of God, Nigeria is a tree that the Lord has not planted. And my Bible tells me that a tree that the Lord has not planted shall be uprooted. We will stand as Yoruba people. But for us to stand and stand secure, we need good leadership. And for us to have good leadership, we need cohesion. We need to shun eleyameya. We need to see ourselves as people with common goal, facing common faith, and determined that these Fulani people will not wipe us up. And by the grace of God, we will stand. In the name of God and in the name of Jesus. Thank you for having me. My name is Janet Fashakin. I live in New York and I work in New York. I'm a practicing attorney. I will drop it for you. Thank you. Well done, Yawa. Ẹ ṣé gan ni Olúwa tún ti ń ṣe. Okay, o ẹ ṣeun. Nǹkan tó kàn ní orí ètò wa. Òun ni. One second. Ẹ jọ̀ọ́, ẹni tí wọ́n bá fẹ́ mọ àwọn nǹkan tó bá fẹ́ access sí bàbá wa recorded program wọn tán ṣe fún wa tán fi endorse the directorate. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ wa nílé àti lókè òkun. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu. Òun fa ọ̀nà fún yìí náà ni ò mà jẹ́ o. Ó wù wá kí màmá wa Fáṣàkí ó pẹ́, ṣùgbọ́n Olódùmarè
ló ń ṣe ohun gbogbo. Lẹ́yìn fídíò yìí ó tún ní fídíò kan tí mo fẹ́ fún yín. Mo fẹ́ kẹ́ ẹ rí ipa pàtàkì tí màmá wa Fáṣàkí kó nígbà tí Onítìrí tún jáde tó wá láti wá dàbàrú ohun tá a gbé lọ́wọ́. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ bí ìyá wa Fáṣàkí ṣe react, bí wọ́n ṣe sọ̀rọ̀ lórí gbogbo nǹkan tó ń lọ, lórí àwọn nǹkan kan pẹ́pẹ̀pẹ́ tó fẹ́ dàbí tó fẹ́ da ìrìn àjò yẹn bákan. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ohun tó sọ, tí ìyá yìí sọ nípa ohun tó ń ṣẹlẹ̀ nígbà náà. Ibẹ̀ lẹ ti máa mọ̀ wípé ìyá wa Fáṣàkí wọ́n jẹ́ ènìyàn tó jẹ́ akíkanjú, akọni takuntakun nínú ìjàǹgbara Yorùbá nation wa yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ farabalẹ̀ dáadáa. Mo máa sáré gbé yín débẹ̀ tí ẹ máa rí bí ìyá wa bí wọ́n ṣe tún sọ̀rọ̀ nínú fídíò wa yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́ ẹ bá mi farabalẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí ìyá wa Fáṣàkí sọ lórí ohun tó ń ṣẹlẹ̀ bí awuyewuye ìyá Onítìrí ń gbà yẹn lọ́hùn. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìyá wa yìí lẹni tó kọ́kọ́ tako Onítìrí. Ẹ lè máa gbọ́ lẹ́ni pé àwọn ọmọ ìyá Onítìrí kan ń jáde torí a gbọ́ dáadáa tán nínú pílátífọ̀mù wọn, wọ́n ń jó wọ́n ń yọ̀ pé ìkan gbòógì nínú wọn ti lọ, pé àwa tá a kù náà pé àwọn náà wíṣì wa bẹ́yẹn, tó dẹ̀ jẹ́ pé lágbára Elédùmarè bí wọ́n ṣe fẹnu sọ yẹn, ìrandíran ọmọ wọn àti ìrandíran ọmọ wọn àwọn ni wọ́n máa ṣẹ́kù ní kékeré tí Olódùmarè máa sọ di àṣẹ. Ó máa yí padà, ó máa jẹ́ káwa dàgbà dògbò, ó máa wá yí padà lé wọn lórí nítorí pé wọ́n yọ ẹni ire tó lọ yìí látàrí iṣẹ́ takuntakun ṣe pé àwọn wá láti wá dàbàrú ẹ̀ ni, láti wá make sure pé àwọn fọ́ gbogbo ẹ̀ lójú, tí eku òkè bí eku, tí ẹyẹ òkè bí ẹyẹ, tó jẹ́ pé wọ́n fẹ́ kí olóyè Ìgbòho kó ti ìka àbámọ̀ bọnu pé gẹ́gẹ́ bí òwe tí àwọn àgbà àyà kan máa ń pa nílẹ̀ Yorùbá, tí wọ́n ní Yorùbá ò ṣe é nunu fún, tó ní Yorùbá ò ṣe é jà fún, tó ní tí ẹni tó bá jà fún Yorùbá pé irú wọn ni wọ́n fi máa ń gúnṣẹ́, irú wọn ni wọ́n máa ń tìwọ́ kòtò, bí òwe burúkú tí àwọn bàbá òfò wọ̀nyẹn máa ń pa nígbà ayé wọn lọ́hùn, pé máa jó mò ń wẹ̀yìn rẹ ní Yorùbá, so Yorùbá ò ṣe é jà fún. That means wọ́n gbọ́dọ̀ máa wo Yorùbá kí Yorùbá máa kú lọ, wọn ò gbọ́dọ̀ jà fún. Ṣùgbọ́n olóyè ọmọ Adéyẹmọ ní ọjọ́ tí wọ́n interview bàbá lẹ́yìn ìgbà tí bàbá jáde ní Benin Republic, wọ́n béèrè, wọ́n ní ǹjẹ́ Yorùbá ṣe é jà fún bí? Bàbá ní bẹ́ẹ̀ ni, tí Yorùbá ò bá ṣe é jà fún mi ò ní dìde, torí pé wọ́n pa ìran mi, mo gbọ́dọ̀ jà fún Yorùbá. Wọ́n tún béèrè lọ́wọ́ olóyè ọmọ Adéyẹmọ, wọ́n ní ǹjẹ́ regret pé ẹ jà fún Yorùbá? Olóyè ọmọ Adéyẹmọ tún dáhùn, ó ní láyéláyé òun ò regret o pé òun jà fún ìran òun ò regret láyé, òun ò dẹ̀ lè ever regret. Ó dẹ̀ tún sọ̀rọ̀ síwájú, ó ní number one, ó ní ẹnikẹ́ni kọ́ ló rán òun níṣẹ́, ó ní kódà Yorùbá kọ́ ló rán òun níṣẹ́, ó ní Yorùbá ò gbéṣẹ́ rán òun, ṣùgbọ́n òun rí ní ìrí wípé wọ́n pa ìran òun, Fúlàní pa ìran òun dẹ̀ need láti dìde láti lè jà fún ìran òun, láti pé kí Fúlàní má máa pa wá mọ́. So pé ẹnikẹ́ni ò rán òun ṣẹ́ o, bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ òun ò regret pé òun jà fún Yorùbá. Ṣẹ́yìn náà ti rí bẹ́yẹn. So ibẹ̀ lẹ ti máa rí àwọn ọmọ àlè kan tí wọn ò ní nǹkan ṣe, tí wọ́n sọ ọ̀rọ̀ pé Yorùbá ò ṣe é jà fún, máa jó lọ mò ń wẹ̀yìn ẹni Yorùbá. Àti rí brọ́dà àwọn ọmọ Núpé aláṣọ funfun tó fi aṣọ funfun lọ ń jẹ, tó lọ fi ń jẹun ní patí, ẹni tí wọ́n gbé awọ ẹkùn sí lọ́rùn, tá à ń believe pé bí ẹkùn ló ṣe máa ṣe, ṣùgbọ́n tá à mọ̀ wípé kódà ewúrẹ́ bá wọlé ẹkùn tiẹ̀ gan, ewúrẹ́ tún máa gbá bọ́ọ̀lù lórí ẹkùn arákùnrin yìí ni, tí ewúrẹ́ á tún máa fi ẹkùn ẹ̀ ṣeré níbi tí ó ya òjò dé. So gbogbo àwọn òwe yìí ni arákùnrin yìí máa ń pa, ó ti parí tá a rí i pé máa jó mi lọ mò ń wẹ̀yìn ẹni Yorùbá, pé Yorùbá ò ṣe é jà fún. Ṣùgbọ́n ọmọ Adéyẹmọ ó ní Yorùbá ṣe é jà fún nítorí pé wọ́n pa Yorùbá lòun ṣe dìde. So ẹ ti rí i pé ọmọ akọ ó yàtọ̀ sọmọ àlè, ọmọ àlè dẹ̀rẹ́ ó yàtọ̀ sí ọmọ ọkọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ rí ìyá wa Fáṣàkí wípé ọmọ ọkọ ni wọ́n. Nígbà tí ojú ogun le tí Onítìrí wá láti wá dàbàrú, ṣe pé Onítìrí
iṣẹ́ tá a gbélé lọ́wọ́ náà ni láti forfeit anything tó bá ní ṣe pẹ̀lú benefit Yorùbá, tó bá ní í ṣe pẹ̀lú ìrọ̀rùn ọmọ Yorùbá. Iṣẹ́ tiẹ̀ ní láti wá da gbogbo ẹ̀rú. Iṣẹ́ tó yàn láàyò nìyẹn. Wọ́n ló ṣe iṣẹ́ yìí náà nígbà ayé Frederick Fasehun tí wọ́n fi ba OPC Frederick Fasehun jẹ́, tó fi support aláṣọ funfun, aláṣọ epo tó ń wọ̀ kiri, tó fi aṣọ funfun ẹ̀ ń jẹun ní patí kiri, tó fi náwó fún àwọn olórin tí Fúlàní dẹ̀ ń bẹ́ẹ̀ tí Fúlàní ń pa wá lójoojúmọ́ nínú igbó, tó ní Yorùbá ò ṣe é jà fún, Yorùbá ò ṣe é nunu fún, máa jó lọ mò ń wẹ̀ yẹn ni ọ̀rọ̀ Yorùbá tó torí rẹ̀ fi agbádá ẹkùn rẹ̀ tó fi ń jẹun kiri patí. Now lẹ́yìn náà ẹ rí i pé olóyè Ọba Adéyẹmọ, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé akọni òun náà ni ìyá wa barrister Olúṣọlá, mọ́mì wa Janet Fashakin, akọni obìnrin ni wọ́n. Gẹ́gẹ́ bó ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, mo ní àwọn aráabí yìí wọ́n kẹ́gàn Yorùbá débi pé wọ́n kórìíra Yorùbá débi pé wọn ò fẹ́ jà fún Yorùbá, ṣùgbọ́n olóyè ọmọ Adéyẹmọ dìde, ìyá Fashakin náà dẹ̀ dìde láti jà fún orílẹ̀-èdè Yorùbá wa yìí. Nígbà tí ojú ogun le tí arábìnrin tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ìyẹn aṣẹ́wó bàbá wa, dòdò bàbá lè má rí láṣẹ́wó ń gbà yẹn, ṣùgbọ́n àwárí ń sìn bí aṣẹ́wó, torí pé àwọn kan tí ẹ̀ ń sọ wípé Onítìrí kì í ṣe ìyàwó Abíọ́lá, pé ṣùgbọ́n ó dẹ̀ pé Abíọ́lá bá ṣeré díẹ̀ nígbà tí bàbá wà láyé ni ó torí ẹ̀ ń claim pé ìyàwó lòun jẹ́. Ẹ̀yin èèyàn mi, mo ní arábìnrin náà wọn ló ṣe nígbà Fáṣehùn tí wọ́n dojú ìjọba Fáṣehùn bolẹ̀ nínú OPC kó tó di pé alágbádá epo tóun náà fi di pé ó dalẹ̀ lọ kó àwọn ọmọ ogun mìíràn jọ. Dóòná lọ́jọ́ tòní náà wọ́n ní ẹni bá dalẹ̀ bálabàlá náà ló ń rí. A ò mọ̀ wọ́n, gbogbo wọn a ò mọ̀ wọ́n sí jagunjagun ilẹ̀ Yorùbá, a ò kà wọ́n kún, a ò tiẹ̀ rí wọn, nítorí pé gbogbo àwọn tó ń fọ́lò aláṣọ epo yìí, gbogbo àná la rí nírí wípé wọn ò jà fún ọmọ Yorùbá, torí pé wọ́n pa wá lógúnlógún, wọ́n pa wá lọ́gbọ̀nlọ́gbọ̀n. A ò rí ọmọ ẹgbẹ́ rẹ̀ kankan tí a tiẹ̀ lè dọ́ka sí pé ó dìde ó jà fún ilẹ̀ Yorùbá. So fún díẹ̀ yìí, arábìnrin yìí nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ aburú rẹ̀, màmá wa yìí wọ́n jáde, àwọn ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ takò arábìnrin yìí pé ìwọ obìnrin o tún gbèsè ẹ̀ dénú Yorùbá nation, wọ́n tún rán ẹ níṣẹ́ o dẹ̀ jẹ́ iṣẹ́ yìí. Ṣùgbọ́n màmá yìí ló tú àṣírí arábìnrin yìí, òun ló tú àṣírí ẹ̀. Ẹ já gbọ́ nǹkan tí màmá wa Janet Fashakin sọ nípa arábìnrin yìí. Ẹ já gbọ́ akọni obìnrin, mọ́mì wa Sùnre o. Orúkọ mi ni Janet Fashakin, amòfin ni mí nílùú Amẹ́ríkà, and bí iṣẹ́ tèmi ṣe lọ, àwa ò kì í sátẹ̀lé èrò, àwa máa ń wo nǹkan pẹ̀lú ojú sùnùkùn. Wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn ni wọ́n fi ń wò. Àti gba ilẹ̀ wa kì í ṣe ohun tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àti the yearning to take our land kì í ṣe ohun tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lénìí. Àwọn bàbá wa kan tí wọ́n ti kọjá lọ, wọ́n ti wà lórí ẹ̀ tipẹ́tipẹ́, wọ́n dẹ̀ ń tó bọ̀. Wọ́n ní asúré tètè kò ní kọjá ilé, arìngbẹ̀rẹ̀ kan kò dẹ̀ ní kọjá ọ̀nà. Ìrànjẹ yìí ó pọ̀ jù, òun la fi sọ wípé a fẹ́ ilẹ̀ tiwa. Àwọn bàbá wa, ìyá wa wọ́n dẹ̀ ń bá wa tó bọ̀, wọ́n bá wa tó bọ̀ títí tó fi di ọdún tó kọjá yìí. Ṣàdédé ni ọmọbìnrin kan dé, wọ́n ní òun ni ìyàwó Abíọ́lá. Ọdún gbà tá a yẹ ìwé wò, tó bá jẹ́ ìyàwó Abíọ́lá bóyá wọ́n á jẹ́ bí nọ́mbà 18 bẹ́ẹ̀, torí a níwèé yẹn lọ́wọ́ àní. So àdẹ̀ rí wípé even àwọn ọmọ náà tán claim náà pé DNA náà kò ṣe déédéé ńbẹ̀, gbogbo wọn yẹn la rí. Ó ga o. Ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn bá ń wá nǹkan, ṣẹ́rí bí ẹni tó ń drown, nǹkan bá rí náà máa dì mú. Ìyá wa. Torí mo rántí ìgbà tá a lọ ṣe rally United Nations, mo wà lára àwọn tó lead rally yẹn. Ohun tá à ń béèrè nígbà yẹn was referendum. Àwọn NINAS wọ́n dẹ̀ jẹ́ bí aṣáájú láti lọ ṣe rally yẹn. Ìgbà tó yá, a kúrò lábẹ́ NINAS. Ohun tí èmi ò mọ̀ nígbà yẹn ni wípé ọmọbìnrin yìí ti dé, òun ló wá ń ṣe adarí. Mo rò pé ó dé towó àbí whatever tó gbé dé tó fi ń bàǹbúzù àwọn èèyàn, kò yé mi. Bó ṣe dé nìyẹn tí gbogbo nǹkan yí padà, ó ti ẹ̀fẹ́ rè mí sójú. Toró mọ̀ pé àwa máa àti rí kùlẹ̀kùlẹ̀ gbogbo ibi tó ń bọ̀. Kò sí nǹkan kan lábẹ́ ọ̀run mọ́, kò sí nǹkan kan tó tuntun. Ìgbà tó dé irọ́ ńlá kan ló ti ẹ̀gbé dé. Ó lóun ń ṣe nǹkan kan ní House of Lords ní UK. Ó ní mo lọ síbẹ̀, òun lémi ni mo yí dànù. Bó bá tiẹ̀ sọ pé White House níbi tí èmi ń gbé l'Amẹ́ríkà,
màá tiẹ̀ gbọ́ yẹn. Ó tún yáwó láwọn kan ó ní Tinubu àti Ọ̀ṣínbàjò ní wọ́n ń jà, ó ní èmi ni ó lémi ni mo lọ síbẹ̀ tí mo lọ take over. So gbogbo oríṣiríṣi yẹn ni ó ń lọ ní àsìkò gbogbo wọ̀nyí, gbogbo oríṣiríṣi yẹn ló ń lọ, irọ́ lóríṣiríṣi, irọ́ bàǹbàǹbà. Ó wá kó àwọn èèyàn sọ̀dí, ó wọ inú ẹgbẹ́ yẹn, ó bẹ̀rẹ̀ sí ní divide yẹn. In fact, as we speak, ó dá ẹgbẹ́ sí 4, ó kó 3 lọ. Ó wọ àárín àwọn mídíà, ó dá wọn, ó wà àwọn mídíà tó jẹ́ pé ń pa àwọn arígbépa mídíà, àwọn iye tó fún wọn, wọ́n ń sá láìláìláì tẹ̀lé, èébú, èpè, gbogbo ẹ̀ náà fi ń ṣayé. Ẹni tó bá mọ̀ pé bá bí wọ́n léèrè ọ̀rọ̀, èpè ńláńlá náà máa gbé. Èpè yẹn báyìí, òun wá ń ja gbogbo wọn báyìí. Òun ló ń jà wọ́n yìí, gbogbo ìgbésí ayé wọn báyìí, gbogbo ẹ̀ kàn lórí kodò. Mo gbọ́ kan báyìí tó ń sunkún pé wọ́n ní kó mú 300,000 wá. Èyí tó wà níbi tó ń wà ń bẹ́, èyí tó ń ṣàìsàn, èyí tó ń ṣe. Mo gbàdúrà fún yín k'Ọlọ́run kó dáríjì yín torí gbogbo ìwà jágajàga, ìwà tí ò kì í ṣe ìwà ọmọlúwàbí, òun ló wá surface. Wọ́n máa sọ pé àwọn á tẹ̀ sójú àwọn àgbàlagbà, wọ́n á bú àgbàlagbà. Mò ń wo ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ́ bá rí bó ṣe ń bú bàbá àgbàlagbà tó ju bàbá ẹ̀ lọ, lójú tiwọn nǹkan tó dára náà ń ṣe. Nígbà tí gbogbo ẹ̀ bá ti dorí kodò, nígbà ẹ̀ bá wá ẹni tẹ́ máa gbé oyè fún, tí ẹ gbé lé ambassador, mo ń record, ẹ má wọlé wá. Bí gbogbo ẹ ṣe rí tó ṣàrí rádúrádú, gbogbo ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní ìdàrú, wọ́n bẹ̀rẹ̀ sí ní ìdá gbogbo ẹ̀. Gbogbo ìgbà yẹn náà, gbogbo ìgbà kan tó dé yẹn, tí à ń sọ ni pé Yorùbá nation ló a fẹ́, and there is no going back. Yorùbá nation, no going back. Báwọn ṣe dé nìyẹn tó bẹ̀rẹ̀ Yorùbá nation now. Yorùbá nation now. Ó di láìláìláì, ó di gbìrìgbìrì, ó di pé wọ́n gbé ní òmìnira 2022 àṣà à ń wò. Tá a bá sọ̀rọ̀ wọn á ní kámẹ́tì wá, tá a bá sọ̀rọ̀ wọn á ní ta ló rán wa, àwa olóṣèlú, àwa ọ̀dàlẹ̀, àwa akínní kan. Àwọn mídíà wèrè tó ń tẹ̀lé wọn náà, wọ́n máa ya ojú èèyàn, wọ́n máa kọ̀kọ́ púpọ̀ sí, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Èmi mọ̀ wípé it's a question of time. Eléyìí gan tó fẹ́ burú ju Nàìjíríà bí tá a ti ń bọ̀ lọ. Àwọn tán láwọn làwọn máa bá wa gbà yìí. Ó dẹ̀ convince àwọn olórí wa. But èmi rí very very quickly. Somebody actually informed me and said iṣẹ́ tán náà wọn ni pé wọ́n gbé àwọn bàbá wọn yìí mọ́ra títí tó fi máa tó àkókò election. Wọ́n wá gbé wọn jùlẹ̀. Wọ́n wá máa direct àwọn èèyàn láti sọ wípé ó yá ẹgbẹ́ Yorùbá nation jáde, so that àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa sọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa bú àwọn olórí yẹn, wọ́n á discredit wọn, wọ́n á turn wọn against each other, wọ́n á máa ṣe gbogbo ibẹ̀ ládé yìí o. Ẹ̀rí gbogbo àwọn èèyàn wọ̀nyí wọ́n ṣe ń bú àwọn bàbá tó ń bú Sunday Igboho, ẹni ẹlẹ́ni tó forí lakú, tó ń bú gbogbo àwọn tó jó lórí nínú ìjàngbara yìí. Àwa ṣáàkàn dúró, àwa ń wòran ni, akàn ń wòran ni. Wọ́n á tún sọ̀rọ̀ nígbà míì, wọ́n á ta bá mi, torí èmi tajà nù. Ẹni tó rájà ẹ̀ bá ti dòkúta nínú wọn, tó bá ti wá nǹkan tó máa ṣe tí ò rí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pariwo Janet Fashakin. Èmi ò mind, I don't mind. Torí ariwo òkè pọjọ́ yóò dẹ̀ kí n poṣù. Iṣẹ́ ariwo lèmi dẹ̀ ń ṣe. Tí wọ́n bá ṣe ń kéré yẹn, lówó ń wọlé fèmí. So ó gùn, ẹ máa pariwo, ẹ máa ṣe lọ. Ẹ ṣe gan ni free of charge. I love it. Ìgbà tó yá náà bẹ̀rẹ̀ sí ní ṣe wèrè káàkiri ilẹ̀. Ìkan wà pé ó máa ń gbó bí ajá, wọ́n ń pè ní kinní kan Èkó. A máa threaten, ó máa dá ásìdì làwọn kan. A máa ṣe ìyá àwọn tó ń fáwọn lóúnjẹ, ìyá àwọn tí ò jẹ́ kébi pa wọ́n, kinní kan. Èmi ò kúkú mọ̀ pé ìyà jẹ àwọn ènìyàn tó yẹn, àwọn tó tún wà lábúròdù nínú abẹ́rẹ́ rí nǹkan báyìí. Wọ́n wá jà wọ́n ṣe ìyá bàbá àwọn Abíọ́lá. Wọ́n á wò pé even Abíọ́lá tó ń sọ yìí gan, ibi tó bá ọ̀rọ̀ Yorùbá dé ibẹ̀ ló wà. Yá kì í ṣe ọmọdé. I'm well in my 60s. Mi ò kì í ṣe ọmọdé. Gbogbo nǹkan wọ̀nyí la mọ̀. Èmi fúnra mi gan ilé olóṣèlú ni mo ti wá. Èmi náà dẹ̀ gbégbá ìbò. Ó wù mí láti ṣe Yorùbá nation, láti wí pé ká tiẹ̀ gbágbára wa gbà lọ́wọ́ Nàìjíríà because of ìyà tó fi ń jẹ àwọn èèyàn wa, because of àjùlọ tí wọ́n fi hàn àwọn èèyàn wa. Tó gbogbo nǹkan wọ̀nyí làwa náà mọ̀ láti rí àkànṣe ọmọdé. Àti dé ilé ayé yìí náà ó tó ọjọ́ 3. Tá a dẹ̀ ń follow news láti kékeré wa lọ, láti gba rédíò Rediffusion. Àwọn tó bá mọ rédíò yẹn, rédíò tẹ máa ní ìdíkẹ́ mo ṣíà, ẹ máa lọ gbé tí sí láti gbọ́ nǹkan tó ń sọ. Ibẹ̀ yẹn láti gbọ́ rédíò lọ. So a kì í ṣọmọdé. Gbogbo ìwọ ní ẹja wẹ́ẹ̀tì ẹ̀ 1964-65, ogun 1967-66-67 títí dìkìní. Ọmọléèwé làwa ń gbà yẹn, kì í ṣe pé wọ́n ṣẹ̀ bí wa. A kì í ṣe ọmọ àgbékọ́nù, ọmọ ṣe ń operate. So gbogbo kinní wọ̀nyẹn wọ́n ti set ara wọn.
tẹ́ bá ní fórùmù báyìí wọ́n á ti kóra wọn síbẹ̀ tẹ́ bá ti sọ kíní ìyá wọn yẹn á bẹ̀rẹ̀ sí ní bú ẹ á máa halẹ̀ mọ́ ẹ á máa ṣe gbogbo ẹ̀ wọ́n rẹ̀ pé wèrè ló ń sórí àwọn eléyìí orí yín máa tó gbálẹ̀ ìgbà tó bá dojú alẹ́ oníbúrẹ́dì àmọ̀ kò ti di méjì ìpín gbogbo tó ń bá wọn yìí báyìí tó wá ń ṣe bí ẹni tó ń da wèrè pẹ̀lú káàkiri báyìí tó ń súnwé kiri because of disappointment that they don't want to face. Wípé chief of staff country wèrè tó fẹ́ lọ àwọn ní chief of staff chief of army staff wọ́n ti ní tẹ́rìmù wọ́n ti lẹ́nìkan tó ló wà ní Japan tó ń gbówó ńláńlá fún wọn ó ti ra káà fún wọn ó ti kọ́lé fún wọn ó ti ṣe gbogbo ẹ̀ àṣẹ nǹkan tó fà á nìyẹn wọ́n ti ra pò wọ́n ti ra gbogbo ẹ̀ wọ́n á wò pé kí ló wá yàtọ̀ nínú Nàìjíríà tá a ti ń bọ̀ ẹjọ́ ènìyàn ẹjọ́ ẹ dá mi lóhùn kí ló yàtọ̀ nígbà tá a ti fowó ra gbogbo ipò tá a ti fowó ra gbogbo nǹkan àwọn tí ò bá dẹ̀ wá ṣe tiwa tí ò jẹ́ tí ò rí bíi tiwa a fẹ́ rọ̀nù wọn dáhùn a fẹ́ pa wọ́n a fẹ́ destroy wọn ẹ dákun kí ni Nàìjíríà wá ṣe o tá a fi sọ pé a fẹ́ kúrò nínú 100 countries ìgbà kan ó ní kán lọ máa ṣe petition tó bá ti lè rí petition 5 million referendum nìyẹn à ní ìdí referendum mọ́ wọ́n kàn dé máa gbé United Nations wọ́n kàn dé flag wa báyìí yóò bá máa fẹ́ lẹ́lẹ́ ni yóò máa fẹ́ èèyàn lẹ́lẹ́ ni yóò máa fẹ́ àsíá o Yorùbá nation lẹ́lẹ́ ni yóò máa fẹ́ United Nations bá wà wọ́n ní May United Nations wà wọ́n lọ wọ́n tún sọ pé àwọn èèyàn ń sá káàkiri fún 5 million yẹn pé ká lè gbà ká lè ṣe tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe máa ń rí àwọn countries àgbáńlá ayé yìí wọ́n á ti oníkálukú á ti pín àti kò ní ṣógun kò ní ṣọ̀tẹ̀ à ń sọ pé kí nǹkan kò kì í rí bí eléyìí àbàtìláhà ó ti gbowó Tinubu ó ti gbowó olóṣèlú ni o ọ̀dàlẹ̀ ni o àdẹ̀wà àfàsẹ́yìn àwọn èmi ò bá yàn kankan sáyìn petition torí mo pé rọ́ ló wà mẹ́ èmi ò dẹ̀ fẹ́ kéèyàn kan gbé data tèmi lọ torí ṣe rí mi ò ní Amẹ́ríkà tí mo wà mi ò ní ìyá ńbẹ mi ò ní bàbá mi ò bá wọn kú gbogbo ohun tẹ́ ń wò tọ́lọ́run ṣe yìí by dint of hard work ni èmi ò wá lè jẹ́ pé ẹnìkan tó jẹ́ pé the only qualification tá a mọ̀ mọ́ ni wípé ó jẹ́ ìyàwó Abíọ́lá àdẹ̀ tí wọ́n ń gbọ́n sí pé wọn kì í ṣe ìyàwó Abíọ́lá ẹ̀ ti gbọ́ woman tó lóun bá Dóyin Àbọ̀ bá ṣiṣẹ́ tó sọ gédégbé so but everybody náà ló ń wá níbi tó máa fara kọ́ mo fẹ́ sọ fún àwọn olórí wa tí èmi rò wípé wọn ò ṣe dáa tó òun ni ànìtàngbé. We have so many warlords. I call them warlords or maybe self-determination lords or the leaders of various caucus, and I'm not talking of like YSDM to get leaders city caucus city why not caucus city why yìí ni caucus Chief Sunday Chief Dr. Sunday Adeyemo Igboho as the olórí ogun and Baba Akintoye as the overall leader, Baba Adeniran as the assistant to him. We have over 14 other caucuses like that who are also looking for the freedom of the Yorubas. So ngbà tó bá wá jẹ́ àwa nìkan la wá gbà tá a gbà through àwọn wèrè tán ṣe wèrè káàkiri wọ̀nyí tán bugi jẹ́ kiri tó bá jẹ́ through wọn la ṣe wá gbà ṣé àwọn caucuses bíi mẹ́rìnlá tó kù tán ti ń ṣiṣẹ́ yìí lọ ṣé àwọn yẹn máa wá dúró àwa máa lọ́ọ̀dù ẹ̀ lé wọn lórí ni adẹ̀ rọgbọ bẹ́ẹ̀ àbí àwa máa yan oyè fún wọn ni ṣáàdẹ̀ rọgbọ bẹ́ẹ̀ ohun tí mo wá fẹ́ sọ fáwọn olórí wa tí mo sọ pé mistake tán ṣe ni believing this woman tán wá rò wípé àwọn lè cut gbogbo àwọn tó kù off táwọn nìkan gba Yorùbá nation nísìnyí báyìí I believe that they are back to ẹsẹ̀ ibi tó yẹ kán wà east ló yẹ kán lọ ó kọrí wọn sí west kán má bàa débi tán lọ láíláí ṣùgbọ́n ó bà ní kò bàjẹ́. You have to come back to the drawing table. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń sọ pé what next? What next is for all these warlords. I call them warlords. Ó tó ojú ogun la wà. Àwọn Fúlàní ti kó ogun dé. Àtọ́ ti sọ̀rọ̀ àǹdí wa yẹn lógún ti bẹ̀rẹ̀ siege ni wọ́n ń pè yẹn. Ìgbà tó ti má jẹ́ káwọn àgbẹ̀ wa lọ sóko in order to starve us lógún ti bẹ̀rẹ̀. Ìgbà tó ti jẹ́ pé àwọn náà wá ń supply wa ní tomato, wọ́n ń supply wa láta ní nǹkan tó wọ́n gbìn lẹ́yìn ìpínlẹ̀ wa normally. Ìgbà tó ń jẹ́ ká lọ ṣe ìgbà yẹn lógún ti bẹ̀rẹ̀. Ìgbà náà ti lè jẹ́ ká travel freely on the road. Láì jẹ́ kí wọ́n bá gbé yín pa kán gba ransom. Tí gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ ṣe bí ẹni pé ọwọ́ wọn rọ ṣùgbọ́n wọ́n lè lé àwọn ọmọ yahoo wa mú. Wọ́n lè fi fóònù trace wọn bẹ̀ tí wọ́n lè fi trace tara tiwọn. So all these people say kò gbà bẹ́ẹ̀. Don't get leaders. I call them the warlords. People like Iba Gani Adams is a warlord in his own caucus, just like Sunday Adeyemo Igboho is a warlord in the caucus. That was why. People like Victor Taiwo is a warlord. The OPC leaders, OPC oríṣi mẹ́ta ló wà. Tó dẹ̀ ní leaders. Tó dẹ̀ jẹ́ wípé àwọn náà wà lára àwọn tó ti ń to kíní ìbọn.
di Àgbẹ̀kọ̀yà tá a ti mọ̀ tipẹ́ mojúbà gbogbo ẹ̀yin bàbá mi tí mo ń dárúkọ yìí mo kéré láti dárúkọ yín mi ò dẹ̀ tún kéré torí gbogbo kinní wọ̀nyí náà ó ṣojú wa ẹ dẹ̀ kú iṣẹ́ mo kí yín bẹ́ẹ̀ ṣe bọ ọmọ jẹ́ tẹ́ ẹ̀ dẹ̀ give up tẹ́ ẹ̀ dẹ̀ ń ja ìjàngbara yìí the ọlọ́dẹ̀s mo salute yín mo túwálé yín nígbà ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n gbogbo ẹ̀yin bàbá mi tí mo ń dárúkọ yìí the Àmọ̀tẹ́kùn náà tiẹ̀ kó jọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gan pàápàá àwọn náà ní leaders all these people have leaders there are like about 15 of them wọ́ọ̀nù làwa jẹ́ so láti máa sọ wípé bóyá ìgaga ọwọ̀ kan ó lè gbálẹ̀ mọ́ ẹ jẹ́ ká tú sọnù bó bá tún lọ́kùnrin míì tó dé kó má gbé obìnrin àbámọ̀ Aphrodite kan tó bá dé tó gbórí ọkùnrin sórí tó gbé ti obìnrin sí abẹ́ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká yára wa ní sense mo ti sọ náà ẹ jẹ́ ká yára wa ní sense agégi ọwọ́ kan kò lè gbé ẹrù dúró má jẹ́ ká tọrọ you our leaders you have to come together tó bá jẹ́ pé gbogbo wa come together ni pẹ̀lú iye ọmọ ogun tó ní kálukú yín ní tèmi náà dẹ̀ tí mo rí glimpse ẹ̀ a little bit hàn bí bàbá ńlá Fúlàní hàn bí bàbá ńlá Buhari láti sọ pé òun fẹ́ stop wa bí wọn fi wá ṣẹlẹ́yà wọn wo bẹ́ẹ̀ ẹyọkan táwọn lé kúrò ní Nàìjíríà bó ṣe máa jó láwa gba Yorùbá nation àwọn tó dúró Nàìjíríà gan wọn lè gbà aláìkè orin yẹn ó ní ìrítẹ́rígún lẹ́fí ń tàgún lọ fa ìbọ̀wù wọn gbogbo ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ àwọn bàbá wa pé wọ́n wà desperate láti gba kínní òun lè fi kó sí wọn lábẹ́ òun lè fi dá gbogbo nǹkan rú òun náà fi ń pè yín sìn báyìí God bless Awíkóńkó Dagboru ó ní Dagboru of Yorùbá nation bẹ́ẹ̀ kò ní Yorùbá nation dàrú Yorùbá nation máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lákọ̀tún bó ṣe yẹ kó jẹ́ àwa lè tètè débi tí a lọ ẹ̀yin olórí wa you got to come together you got to swallow your pride you got to swallow selfishness èmi ni mo fẹ́ jó lórí ẹni ló fẹ́ jó lórí mi ò lè wọ́ọ̀kì lọ́ndà ẹni mi ò lè gbà kójú òun ló máa gbé òun ló bá wa débì ó dẹ̀ ń fìyà jẹ ọmọ Yorùbá ẹ jọ̀ọ́ sà ẹ jọ̀ọ́ mà Ìbà Gani Adam lóògùn ọ̀fẹ́ o bàbá mi CSI Chief Dr. Sunday Adéyẹmọ ẹ dákun mo fi orí adé mo fi bẹ̀yìn o bàbá wa Victor Taiwo tìtorí ẹni tẹ́ ẹ ṣe fìyà jẹ mí lọ́jọ́ sí torí pé mo gbé kinní fídíò wọn tí bàbá kan pásítọ̀ kan ọ̀run àpáàdì kan tó lọ ń sọ̀sọ̀kùsọ àtòun àtọmọ Lúkà tó bẹ̀rẹ̀ sí ní sọ nọ́ńsẹ̀nsì nípa mi pé mo ti gbẹ̀yìn bẹ́ẹ̀ bọ́jẹ́ ni o gbogbo èèyàn lẹ́rù pé ó máa ń gbàgbàkúgbà bíi ti ń ṣá gbogbo èèyàn lẹ́rù pé ó ń gba káà òṣì gbogbo èèyàn kan lẹ́rù pé ó ń gbowó owó ìranù kan àwa ò ta àtàtàkùtà èyí tó yẹ kó rí bẹ́ẹ̀ olóhùn ti open 9 channels láti lè rówó gbà ṣérú àwọn yẹn ló máa fẹ́ Yorùbá nation ebi kó dàrú ni wọ́n máa sọ táwọn èèyàn rò pé rival ni wọ́n tó ń ṣe bí ọ̀rẹ́ tó wà nínú trouble ta ní pé ká gbà lẹ̀ yóò yẹ kó rí bẹ́ẹ̀ ibẹ̀ wọ́n ti mú ẹnu bébébébé fish people bíi tiẹ̀ náà máa sátẹ̀lé èèyàn tó ní lárí òkè ń wo ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ẹni tó fẹ́ mórí délé òkè ń wo ṣó yẹ kó rí bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ ń wò tẹ́ ẹ jẹ́ èèyàn gidi ẹ dẹ̀yìn níbi tẹ́ ẹ dé tó dà gbogbo èpè tó ń ṣẹ́ yẹn kò ní máa fọ́n sí yín lára torí tẹ́yìn náà ẹ̀yin tẹ́ ń wò báyìí ẹ ti tẹ́ bá wò gbèsè ayé yín ẹ rí i pé nǹkan kan ti bà yín bì kan ẹ yé wo ẹ fi sílẹ̀ pẹ̀lú gbogbo àwọn ọkùnrin tí àwọn ìyàwó wọn ti bọ́ ṣòkòtò nídìí wọn tán ti wọ skẹ́ẹ̀tì fún wọn yẹn ọkùnrin kan tiẹ̀ wà ńbẹ̀ tó bá ń janu báyìí ẹ máa wò pé ṣé ọkùnrin leléyìí gbogbo bẹ́ẹ̀ ṣe ń lépa wa bẹ́ẹ̀ lẹ́ ń ṣubú ó gbàdúrà kọ́lọ́run kó jọ kó ṣíwọ́ ìyá yín ọ̀dàwá ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyá ni ẹ jẹ́ pọ́nọ́bà nínú ìyá ló ẹ ṣe bí ẹ ṣe kà ẹ ṣe wàkíwà ẹ fi yàjà àwọn aláìṣẹ̀ tó rẹ̀ jẹ́ wípé wọ́n rán yín ni ẹ̀yẹ ìwà Àbújá ẹ tètè dẹrù yín o ẹ kúrò broadcast alálẹ́ tó ń ṣe tó kàn fi ń ṣe bójúbójú get out of here tó lọ síbi tán ti rán ẹ ohun tó rán ẹ wá ṣe bó bá ti accomplish ẹ completely you accomplish 50% of it you accomplish turning everybody against our leaders you accomplish turning the media against themselves you accomplish taking the low life women and embracing them in order to use them against this agitation. You accomplish lying against people. Èmi ni mo lọ sí House of Lords tí mo lọ tọ̀nà ẹ̀ ó lọ sórí heritage náà onírọ́ ìyẹn náà tún ló ń gbé nǹkan kan lọ́wọ́ ó ní Janet Fashakin ló yí dànù ẹ mọ̀ pé gbogbo ọ̀run ló ń yí ayé yín dànù ẹ rò pé Janet Fashakin ló wà ní ọ̀rọ̀ yín èmi kọ́ ọwọ́ Ọlọ́run ló ń dà yín ló ń da gbogbo nǹkan tẹ́ ń ṣe sọnù torí ó mọ̀ pé iṣẹ́ ibi lẹ̀ ń ṣe. bẹ́ẹ̀ ni mọ́mì. heritage tí mi ò rí mi ò gbúrò ẹ̀rí mi ò wo show ẹ̀rí until that time ó ní Janet Fashakin mi tó ti mọ̀
tí gbogbo yín parọ́ òkè gbẹ́ ń pamọ́ tilẹ̀ ọ̀nà náà gbẹ́nu pàǹpà tó sọ pé tó ní Janet Fashakin ọ̀rọ̀ gbogbo lórí alábàáhùn sí òun àtàlábàáhùn ni mo rò pé ọjọ́ ń jẹ tó ń jọ ń mu ní ìsìn báyìí níbikíbi tó ń bá wà ẹ kàn rò pé ẹ lè má fìyà jẹ aláìṣẹ̀ ẹ mú gbogbo kinní yìí báyìí ẹ rò pé ẹ dàrú lójú tèmi Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ àtúnṣe o tábà lè fi ìrọ̀rùn gbé Yorùbá nation òní gbogbo ilé ìṣe ṣẹlẹ̀ so ìyẹn wá di àtúngún ọbẹ̀ di àtúnṣe ẹ̀yin olórí wa ẹ̀gẹ́ tògẹ́dà náà sọ pé lórí àwọn kan lọ máa ya bàbá wọn ya CSI wọn á gbé yàwó èrè síbẹ̀ èyí ṣe yẹn là ń sọ ìyẹn kọ́ lólórí ìyẹn kọ́ là ń sọ àwọn olórí gidi àwọn tó ti wà nínú ìjàngbara yìí àwọn tí mo túwálè nígbà ìgbà àwọn tó ń jẹ́ kójú kó ro wọn. ẹ̀yin èèyàn wa ẹ̀yin olólùfẹ́ mi ọ̀rọ̀ lẹ gbọ́ yìí lẹ́nu màmá wa Janet Fashakin akọni obìnrin ikú ò jẹ́ ká gbádùn òkòrò jẹ́ ká gbádùn obì tó gbó ìyá wa Janet Fashakin afẹ́ yín ṣùgbọ́n Olódùmarè fẹ́ yín jù wá lọ sùn láyọ̀ olùgbàlà rẹ títí ọjọ́ àjíǹde ẹ̀yin èèyàn wa ẹ gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tí màmá wa Janet Fashakin sọ ó ní ká fi ọwọ́ sowọ́pọ̀ ó ní ká fi ọwọ́ sowọ́pọ̀ ká lè jọ dé ilẹ̀ lérí wa gbogbo àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá ìyá wa Fashakin pè yín ó ní ká fi ọwọ́ sowọ́pọ̀ o ó ní ká fi ọwọ́ sowọ́pọ̀ o ó ní ká fi ọwọ́ sowọ́pọ̀ o ká lè jọ dé ilẹ̀ lérí gbogbo ẹ̀yin akọni nínú ìjàngbara ó ní kí ẹ jẹ́ kí gbogbo wọn fọwọ́sowọ́pọ̀ ká lè jọ gbẹ́rù lórí ẹ̀yin èèyàn wa ṣé ẹ̀yin náà ti rí iṣẹ́ rabirabi iṣẹ́ ribiribi tí ìyá wa Janet Fashakin ti ṣe sílẹ̀ kó tó di pé wọ́n lọ rí i pé akọni nínú ìjàngbara obìnrin ni màmá wa yìí rí bí wọ́n ṣe jà àwọn lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ tú àṣírí Onítìrí tó jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ ibi ni Onítìrí wá ṣe àwọn màmá ilé mi àròlé kọ́kọ́ gbọ́ tí mo gbọ́ nígbọ́ pé iṣẹ́ ibi òun ni Onítìrí wá ṣe nínú iṣẹ́ Yorùbá nation òun náà ni ẹ fi rí àwọn ọmọ wọn nínú pláfọ́ọ̀mù wọn tínú wọn fi ń dùn àwọn fídíò yìí ni tí ìyá wa gbé jáde tó sọ pẹ̀lú ọkàn nílé pé ìwọ yìí ó wá láti wá onípankéèkì dúdú màmá wa yìí ló kọ́kọ́ sọ tí wọ́n jáde síta pé arábìnrin yóò ó wá dà kọ́tà ń ṣerú ni o so ẹ̀yin èèyàn wa ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá lọ́jọ́ tòní akẹ́dùn màmá wa yìí a dẹ̀ mọ rírì iṣẹ́ tabua tó ṣe fún wa a mọ rírì iṣẹ́ takuntakun tó ṣe kó tó di pé ó lọ màmá má jọ̀kù má jẹ kò lóo ohun tí wọ́n bá jẹ láyé di ọ̀run òun ni kó máa bá wọn jẹ a fẹ́ ọ ṣùgbọ́n Olódùmarè ọba ó fẹ́ ọ jù wá lọ ẹ̀yin èèyàn wa a ò ní rí ètò yìí jù báyìí lọ lágbára Elédùmarè ní ọ̀la a máa gba àwọn àlejò lára àwọn organizer committee fún ìyá wa Barrister Fashakin wọ́n máa pẹ̀lú wa ní orí ìkànnì yìí láti sọ fún wa bí ètò ìsìnkú màmá wa ṣe máa lọ ibi tó ti máa sin màmá bí gbogbo ẹ̀ ṣe máa lọ pátápátá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé màmá jẹ́ olókìkí ènìyàn so gbogbo ẹ̀ náà máa bá wa sọ mo máa gbé wọn wá sí orí ètò yìí lọ́la kẹ́ pàdé wa ẹ ṣé mo dúpẹ́ o Oòduà gbè wá o kò ní bí ọ̀dàlẹ̀ ó dàbọ̀ ẹ̀yin olólùfẹ́ mi ẹ bá mi share ètò yìí tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ máa rí fídíò yìí ẹ bá mi subscribe sórí YouTube channel yìí ká lè jọ máa gbọ́ra wa ẹ ṣé o ẹ̀yin olólùfẹ́ mi ó dàbọ̀ bye bye. Asán láyé o asán láyé mo ní asán láyé ló ń bẹ láyé ọ̀hún o táwọn wò kókó máyé ẹ̀rí asán láyé o ẹ má jẹ́ ká wò kókó máyé mọ́ mo gbọ́ kàngó kàngó ṣe ni mo gbọ́ kàngó kàngó mo màmá gbọ́ kàngó kàngó lágbo mi dùn.